Yes. How does it look that you hate Tinubu so much? Said that you had some relationship with President Bola Tinubu. No, at some point, because I never had any relationship with him. No contact with him. You've never spoken to him. I've spoken to him on the phone when I think there was a time they were trying him for the code of conduct, and somebody gave me his number because I wanted to find out what was going on, especially when he was trying to resolve the problem with Jonathan. So they were going to France to have a meeting so that they would drop those charges. So I called him, and he answered, and he said, "Who is that?" I said, "It's Sowore." He has his deep voice. Sowore, yeah. So, but that was the second time I would contact. The first was the first meeting in 1999. I was about to head to the US. They had just come in from the pro-democracy era. He was with Ogbeni walking on the streets in Ikeja. I think Ogbeni was contesting for chairman of Ikeja local government. He was contesting for governor. And I was leaving the country. I was with Dr. Fashion and Larry Suraj, my friend. So we saw it. Dr. Fashion said, "This is Bola Tinubu." And we looked at him. It was very, very unassuming. Very, very good. He just wore jeans and talked in, and he had sandals on. And I used to make fun of him that his leg was dusty, dry. And then tó wà lẹ́yìn ọ̀fọ̀ òjòjì lọ ẹ wo mo kí n káàbọ̀ sínú abala lérèfé ibẹ̀ náà la gbà yọjú látọjú fèrèsé o ọ̀dọ̀ Sowore la yọjú sí ó sọ dẹ́ndẹ́ ọ̀rọ̀ ó tú àṣírí kan Ọbásanjọ́ ó pe Ọbásanjọ́ ló kọ kò sí tí ò fi OBJ bàbá ẹbọrọ òwú kò sí tí ò fi wọ́n wé tán o ó ní lọ́dọ̀ tòun ó lóun gangan ni igbákejì Sátánì devilish mo ní kí ló ṣe tó báyìí kí ló dé ó ní òun ó sọ gbogbo ẹja fún láyè jù báyìí lọ o ó mẹ́nu lé ọmọ Ọbásanjọ́ náà Gbénga tó sọ wípé ó yọ sọ fún un ní o ṣùgbọ́n òun lè sọ síta báyìí nítorí wípé ọ̀rọ̀ ti di bó lọ́wọ́ yàgò pé àwọn ọmọ tíyàwó òun bí fún òun ò rò pé ọmọ òun ni o wọn ló ní paternity problem pẹ̀lú bàbá rẹ̀ ó gbé bàbá rẹ̀ lọ ilé ẹjọ́ nítorí rẹ̀ pé ó ń bá yàwó òun sùn kó lè fún ìyàwó òun kọ́ńtrátì náà sì gbọ́ síjà náà gbà náà àsófẹ́ lójú báyìí Sowore ti tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀. ẹ jẹ́rìí mi wọ́n gbé yín débẹ̀ ẹ já sọ gbó rẹ̀ di inú bus stop ní inú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. ẹ mọ̀ bínú pé látọ̀dọ̀ Sowore a kàn sáré jáwọ́ Kogi àti dé Kogi náà nù ní yàgbà west Ègbè àbí Ègbè n ò máa ń ṣe pé wọn ò fa àwọn àmì tó wà lórí ẹ̀ ṣùgbọ́n tó dá mi lójú àmì tá a rí náà ni wípé lára àwọn tí wọ́n jí lọ wọ́n ti ń tú wọn lẹ̀ o wọ́n ti ń gbòmìnira ṣùgbọ́n wọ́n ní kò sẹ́yìn ransom wọ́n gba ransom wọ́n san ransom fún wọn. ṣùgbọ́n ibi tí inú àwọn èèyàn ti ń dùn wípé bàbá ìmórí yọ Ọlọ́run kò yọ ẹ̀mí rẹ̀ ò bọ́ sí ibẹ̀ náà ní ọwọ́ tún ti ba ẹni tó gba ransom ìkànnù àwọn tí ń gba ransom tí ń ṣe agbódegbà tí ń ta oògùn olóró wọ́n ní bísínẹ́sì ẹ̀ pọ̀ pẹ̀lú àwọn bandit ń bẹ̀ wọ́n lọ́wọ́ ti bá ojú rẹ̀ náà lẹ̀ ń wò yìí owó ransom tó gbà àtowó tí ń mèkì níbi oògùn olóró tí ń tà fún ọ náà ló kó dání yìí o. ó dá o láti Kogi ń bí lágbàdé Plateau State o ní Bokos gangan local government ibi tá à ń lọ́nu o làwọn aráàlú ìwà ń kó ẹ̀rí jáde àwọn kìrìsìtẹ́nì tó wà ń bẹ̀ wípé ẹ sọ wípé wọ́n pa àwọn mùsùlùmí ju kìrìsìtẹ́nì lọ ẹ wá wo bó ṣe jó ṣọ́ọ̀ṣì àwọn ẹ wá wo iye àwọn èèyàn tán pa ní last Christmas àwọn jáde ọjọ́ kan náà fi pa èèyàn bíi 100 kìíní kan àwọn ẹ̀rí wà ńlẹ́bàámu kàkà káwọn kìrìsìtẹ́nì akẹgbẹ́ wọn ńlẹ̀ Ìgbò ńlẹ̀ Yorùbá pàápàá jùlọ tán fi wá fẹnu sí tí wọ́n ṣe àwonígbàwò ń gbọ̀wọ̀ wọ́n kọ̀ wọ́n ń wò wọ́n ń ran ṣùgbọ́n àwọn aráàlú òyìnbó wọn kọ́ ó àwọn èèyàn gangan mo wo fúnra arákùnrin kan lónìí ọmọ ìlú òyìnbó ni tẹ́ ẹ bá rí bó ṣe gbé ọ̀rọ̀ yìí sórí ó kọjá àbẹ́já gbọ́ lẹ́nu bàbá yìí. So I am Reverend Yakubu Muton. I am a pastor with the Church of Christ in Nations. But this is my village. This is Mayanga. Mayanga is in Bokos local government, Plateau State of Nigeria. What really happened here is not only in this village that we're affected by this crisis. We're affected by more than 11 villages, which Mayanga happens to be one. And in these villages, it is the same method of attack that was conducted. It is the maiming of people, slaughtering them, and burning of their houses and their foodstuffs and properties. So by now, by the record we have already collected, we have over 150 people that are killed one day. That is on the 24th of December. That is the Christmas was just not a Christmas to us, like to celebrate. It was a mourning Christmas because of what happened to us. As you could see, I'm standing here. This is my house in my village, and I lost everything that was in the house, both foodstuff, clothing, and whatever. It was a furnished house, but it is burnt. And even the church that is by my side was burnt, and the pastorium is burnt. Everything about us here in this village is confused. As you could see, that everything is destroyed. But we thank God that some of us are alive. And at the cost of this, like me now, I lost 7 of my brothers at the cost of this crisis that happened.
ó náà lẹ́gbẹ́ lẹ́nu àwọn fámìlì tí wọ́n pa wọ́n kù ni o, àwọn tó kú ti kú, àwọn tó kù náà ń ròyìn báyìí. Ẹjẹ́ wá dẹ́kọ̀ báyìí, ẹjẹ́ á dọ́dọ̀ arákùnrin onímọ́tò ní ó ní ìkànnù àwọn ọlọ́pàá Nàìjíríà ló lọ́n lọ́wọ́ gbà lójú ọ̀nà BRT tó sì ń fa jíà mọ́tò mọ́ ń lọ́wọ́. For park on top steering. Now the gear don't worse now. Who is paying for the gear? This is their face, oh. Nigerian tax BRT tax force. I do on my lane, jeje. They drive. In they put my steering for park. See them. See the hand. Now where put on be this? As I was driving on steering, no. In they put my gear for park. The BRT they want to enter. You will give me the evidence there. Ikorodu road àdúgbò mi náà mú wa. Àwọn wèrè tax force yẹn ni wọ́n ṣiṣẹ́ wèrè wọn tí wọ́n máa ń ṣe yẹn ni. Má worry mi àti wọn nílé ni pẹ̀lú iṣẹ́ òṣì tí wọ́n máa ń ṣe ń bíbá yẹn. No, ibi line wèrè kan bẹ tí wọ́n máa ń fọ̀ nígbà yìí. Wọ́n máa ní tó bá ti cross line yóò fi gbàgbé àwọn sílé ni. Ṣé làwọn àwájú mi tó mí sẹ́yìn? Mo dẹ̀ kúrò lẹ́yìn ẹ̀. Àìlè bí wọ́n ṣe pé ní cross mọ́tò nìyẹn. Wọ́n bí tí wọ́n á ní kí páàkì síbẹ̀. Wèrè tó jókòó sí mi wọ́n ẹ̀gbẹ́ náà tí mo fẹ́ lọ páàkì. Ó ti fi mọ́tò sí páàkì lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. Capture me very well. This is one of the Aja working for them. I was coming on my way. This is the bridge, oh. This is BRT lane, oh. There is a truck in front of me when I was about to climb that bridge. I was trying to maneuver to overtake the bus. The way this bus that is coming. You see the way this bus is coming. That was exactly what I did. And these people, the next thing they did was they blocked me here. All in the name of their doing tax force. BRT tax force, so in Ikorodu road. This is where I followed, oh. I did not even enter this lane at all. This BRT lane, oh. They blocked me on my way when I was even driving. They put my gear on park while driving. This is them, oh. These are the people doing all this rubbish work, all this work. Now another thing, government send them. Now another thing that they do for road. This is BRT lane. Is there anything wrong? And this guy is coming now. Are you not going to tell me that it's on the BRT lane? Let me see what you have. You see now. You see this car coming. See. Oh yeah, they will block him now. Oh yeah, block him. Who he is? He has the right to pass the BRT lane. Let me see how you are going to treat this one now. He's passing through the BRT lane compared to me that I did not even pass this lane at all. Let me see how you will handle him now. Let me see how you will handle it. All this rubbish work we are doing on the BRT lane under the name of tax force. You see now, he has been passed. Compared to me that I did not even now follow the BRT lane. So ti rí ìwọ ará diaspora mo ń lọlé àwọn nǹkan tí ò ní farahàn rèé o ò ní farahàn fún ọ pé n tó rè pàdé ńlérè o so wá ṣé kò yẹ kó ní ìlà ó yẹ kó ní discontinued line tó jẹ́ wípé tí wọ́n bá ká ọmọ bẹ́ẹ̀ mítà tí mo sì ń wò yìí kò tí ì yẹ kán mú yàn torí àti wọlé níbẹ̀ yẹn ó yẹ kó ní discontinued line at least 150 meters ní discontinued line máa tó sọ fún ẹ wípé o ò lè jáde mọ́ o ò lè gun orí ìlà yẹn mọ́ gbogbo òòlà sáìn yẹn ló ní mínì wo ìwọ diaspora ni mò ń fà létí àwọn sọ̀rọ̀ Nàìjíríà pọ̀ òbọ̀ ọba ti láyà ẹ̀ tó láyà akẹ́bọ̀jẹ́ rẹ̀ ní kó o tó rè sáyà gbangba o àwọn nǹkan tó mọ̀ dojúkọ rè. àbí mọ́tò kan kọ́ náà fi ilẹ̀ ta rí tí bọ̀bọ̀ yẹn ṣe kinní lóòótọ́ àmọ́ ohun táwọn aláṣẹ Èkó sí tí ẹ ti ẹ̀ wá rí the rate táwọn street urchins ṣe ń ṣe lẹ́nujọ́ mẹ́ta ìlẹ́kọ̀ọ́ ò lágbára ẹ jẹ́ á kó ń bẹ́ẹ̀ ẹ jẹ́ á wá dọ́dọ̀ mọ̀mọ́ tí mandikisi ambassador wọn lẹ́kọ̀ọ́ ẹ jẹ́ á dọ́dọ̀ mọ̀mọ́ àtọmọ ìyàwó lè tàn ní ó mú lọ ságọ̀ ọlọ́pàá àwọn ẹ̀yà padà wá wọ́n ṣe fídíò wọn tó ń fi pa wẹ̀ẹ́dẹ̀ ni wípé ẹni tí ò gbọ́n pé alétí lápá ni àwọn ọmọ yẹn àwọn ó kọ́ wọn àwọn ò mọ̀ sọ̀rọ̀ Ọlọ́run. àgbẹ̀ wa lọ sí police station ní town hall. ẹ̀sùn àwọn ìgbìmọ̀ máa ṣe tó máa ṣàlàyé ẹ̀ kíákíá ẹ̀jọ̀ bóyá bí 1 to 2 hours gbìgá tí bọ́ ẹ̀ẹ́dẹ̀ máa yẹ gbà wọ́n lábẹ́ sí píríṣì kò wọ́n dẹ́dẹ̀ kí wọ́n fi gbogbo àìṣedódó ìjìyà ní níwájú Ọlọ́run. ẹ ó mú wọn kàn wá nínú mọ́tò nìyẹn gbé wa lọ́dẹ ló máa fi onú ka àwọn àtẹ̀mọ́gbẹ́ orí náà ẹ̀. ó dé against the line. Okay. Má worry my dear, go share o. Má worry my dear. Okay, lórí mi.
ní báyìí ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ Regina Daniels tó ṣe fídíò fúnra rẹ̀ lánàá táàbúrò ẹ̀ náà wà ń bẹ̀ tán rè dágòbé lẹ̀ nílé ọkọ rẹ̀ tán rè kẹ́rù rẹ̀ jáde àfibọ́kọ rẹ̀ ṣe jáde báyìí Ned Nwoko ara àwọn sẹ́nítọ̀ yín ni òun náà ti wá sọ tí ẹ wo ó lóun ò sí lé lánàá ó ní ṣùgbọ́n ó wá dá wàhálà lẹ̀ nílé ó ní bẹ́ẹ̀ náà ló sì bá nǹkan jẹ́ rẹpẹtẹ ó ní ó bà Ferrari ń jẹ́ ó fọ́ gíláàsì ẹ̀ ó ti fi Ferrari yẹn ya fídíò yẹn obìnrin yẹn ó bàjẹ́ pátápátá àríbi tán ti fọ́ gíláàsì ẹ̀ kò ní owó iyebíye millions of millions náà fi tún ṣe bẹ́ẹ̀ náà ló sọ ó ní oògùn olóró yìí náà ni ó lóun wá ń propose wípé rehabilitation center kan wà tán ti máa ń tọ́jú àwọn olóògùn olóró wípé kán gbé lọ síbẹ̀ ní Àsokoro l'Àbújá tàbí kán gbé lọ sí Jordan pé ibẹ̀ nìkan ló mọ̀ tán lè gbé lọ bí méjì yẹn láàrin gbogbo àgbáyé tí ò ti ní access sóògùn olóró wọn eléyìí mọ̀ ga o sàdédé ló wá bẹ̀rẹ̀ oògùn olóró Ọláníyọnu ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn gbogbo àwọn celebrity yín tán pàjẹ́ tán manage ẹ̀ tán wà sórí agbágbé tán wà mọ́ ṣe packaging fún yín kẹlẹ̀bẹ̀ tú ẹ́. ní báyìí ẹ jẹ́ àrékọjá sọ́dọ̀ ọmọ Nàìjíríà kan Lékan Òjó ló kọ wọn mú tiẹ̀ ń wo ní ọ́fíìsì wọn mo ní sí lecturer níyàn nítorí mo rí ìwé rẹpẹtẹ wọ́n ní ààrẹ Tinubu ti fẹ́ẹ̀lì F9 náà mú wọ́n ní sẹ́ẹ̀lì jẹ́ bàbá wọn kẹfọ́ ran lórí wọ́n ní gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn sì rèé tí wọ́n náà mojú ẹ̀rọ lórí ọ̀rọ̀ ajé wọ́n ní irọ́ òyìnbó lásánlàsàn náà wọ́n ń pa fún ọmọ Nàìjíríà. Woefully failure. F9 parallel. That is it. But there is still time. The next 2 years they may improve. But so far, nothing is working. What is working at the end of the day, you see from economists coming to tell lies. GDP growth is high. Economy is improving. Economy is improving in the pocket of the political class. There is no middle class today. Before, we had the rich, the middle class, and the poor. Now it's between the poor and the rich. These rich, they are now up to 30% of Nigerians. That is to say, 70% of Nigerians today are poor. They are suffering. The little I know about security, I'm a security expert of the global repute. One of my tutors told me something. He said the biggest fertilizer or manure for criminality is poverty. Because he that is done fear no fall. There are people. Let me round it up with a story. I went to a medical facility to take treatment. A woman brought her daughter to that place. He said, take 300, don't give me some drugs. They say, oh, with the condition of this baby, you need nothing less than 3,000. He said, okay, if that's the case, let the baby go home and die. And I said, madam, why are you saying this? He said, even when I drop the 300, there won't be any food for the child to even eat. That is the level we are today in this country. And that one, there are some persons that could not even afford 100 naira. àwa ò lè mọ kọrin àrò ìbànújẹ́ ò ní tọ́ sí wa ṣùgbọ́n àwọn tó kàn ló mọ̀ o lára wọn náà ni arábìnrin ẹran tí ẹ̀ ti ń ṣiṣẹ́ ní Arise TV èní gangan ló fẹ́ wọ káàlẹ̀ lára àwọn tó sì sín dé ẹnu bodè láti mọ́ lọ náà ni Peter Obi wípé ọmọ Ìgbò ni ọmọ Nàìjíríà ni ara àwọn tí Nàìjíríà happen sí negatively lélẹ́yìí gbogbo àwọn nǹkan tá à ń sọ̀rọ̀ o ní tere èjì tere níkọ̀ọ̀kan èjèèjì wọ́n ń kà á fún Nàìjíríà ọmọ ológo ọmọ tó yẹ kó soríire ó ní kàríà gidi bàbá rẹ̀ ò yáwó kò jẹ́ gbèsè lórí rẹ̀ wọ́n sìn débi tẹ́rù ò ti ní bá a ṣùgbọ́n nígbà tí yóò fi bẹ̀rẹ̀ kàríà rẹ̀ tó yẹ kó jẹ́ àsìkò fún àwọn òbí rẹ̀ láti mọ̀ jẹun ọmọ ṣùgbọ́n ìgbà gangan ní Nàìjíríà wá happen sí negatively àyà tí ẹ̀ ń sọ àyà ni àwọn òbí rẹ̀ ò bá béèrè fún àwọn tó pàṣẹ mọ́ láwọn ọlọ́pàá ti mú wọn pé ó yẹ kàn náà wà bí lónìí kàn wá wòṣẹ́ burúkú tán sí pé lẹ́yìn ìgbà náà tá bá ti sin òkú rẹ̀ tán tán fojú ara wọn rí iṣẹ́ láàbí tán ṣe kàn kó wọn padà sátìmọ́lé. ó dáa ní báyìí já padà sẹ́kọ̀ọ́ Ìgàndò là ń lọ straight níbi tá a ti gbọ́ pé ọwọ́ ti tẹ àwọn afurasí ọ̀daràn tán sọ wípé àwọn ganan ń dalẹ̀ láàmú ní gbogbo agbègbè Ìgàndò mọ́ Ògùn State wọ́n sì ní àti mọ́tò tán rọ́ọ̀bù àtẹ́lẹ̀ ìtàn fi ń ṣiṣẹ́ wọn bá nínú ilé wọn ní Dìgbí ibẹ̀ náà nà ká wọn mọ́ àti gbogbo nǹkan ìjà olóró tí wọ́n fi ń ṣọṣẹ́. ẹ jẹ́ gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó bọ́rọ̀ náà ṣe jẹ́ gangan.
We've arrested 5 of the notorious and vicious gang of armed robbers and car snatching. The only one incident was recorded in Lagos. The vehicle was snatched in Lagos, which one of the complainants here will talk to you about. But our deep investigation into that singular crime lead to so many other recoveries. We've recovered so far about 5 vehicles. 2 of them are here, and the house I'm backing here is a house that 3 of the suspects are abandoned. We want to start this note of warning and advice to members of the public, mostly the middle cadre civil servants in the private and the public sectors, who want to use the opportunity of carrying passengers to supplement the money for them to buy fuel. Is very dangerous, because this same gang use these guises to stop at bus stops and stop you, enter your vehicle as a passenger, and as the journey progresses, they dispossess you of your vehicle. We want the community to know that these men of the underworld, they are not spirit, and they don't have any superpower or supernatural power, to put it precise. When they see something, they should say something. When they notice somebody living in their neighborhood that doesn't have means of livelihood, and they should let us know. Even for those who have means of livelihood and they move at odd hours and they relate to strange faces around, they should let us know. ìyẹn kò sọ́wọ́ yín bẹ́yìn náà bá ṣe sí aráàlú náà ṣe mú yín aráàlú ṣòfófó tán orí ẹ̀ lẹ́tún dálé ẹjẹ́ àkó ń bẹ́ àwọn tẹ̀ ń wò ìlànà tó ń dúró de olódòdẹ lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ signal wípé olódòdẹ ti ń padà bọ̀ láti róòmù láṣẹ ní etí tó gbọ́ àlọ́ gbọ́dọ̀ gbọ́ àbọ̀ ìgbà tí olódòdẹ ń lọ ajẹ́kẹ́ mọ̀ sí lélẹ̀ tó sì ń padà bọ̀ náà á ń láti fi tó yín létí mú tiẹ̀ kọ́kọ́ rò pé obìnrin tó rorò ló ń bọ̀ lókè ni àṣé bàbá ni bàbá kẹ́pẹ́ o ẹ̀yà ara Nàìjíríà ẹ kí olódòdẹ káàbọ̀ sáàrin the celebrity has come back the star of the economy of Nigeria. ó dáa níbẹ̀ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ minister for education lórí ọ̀rọ̀ tó sọ láìpẹ́ yìí wípé mathematics kò jẹ́ dandan gbì fún àwọn tó bá ń ṣe kọ́ọ̀sì art. Wọ́n ti wá yí ọ̀rọ̀ o, wọ́n sì ní ká fi tó yín létí. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ gbọ́, wọ́n ní ẹ mọ́ wá sórí wẹ́bsáìtì àwọn ni o. Àwọn kan ń gbé ìgbèkúgbé, wọ́n láwọn ò ní kí àwọn ọmọ yín kán mọ́ jókòó ṣe ìdánwò máàsì o. Wọ́n ní táwọn ń sọ ni wípé fún àwọn programs kan ní yunifásitì, pàápàá jùlọ ní faculty art, wọ́n ní wọ́n lè mọ́ consider àwọn tán bá ní credit. Wọ́n níyẹn ò sọ pé kán mọ́ jókòó fún exam mathematics o, wọ́n ní kán jókòó fún, ṣùgbọ́n consideration lè wà láwọn programs kan ń tán sọnù. Wọ́n ti yọ dànù bí ẹni yọ jìgá o. Wọ́n sì ní kí àwọn ọmọ tó fẹ́ ṣe art pé kán mọ́ study fún mathematics. Ó dáa ká mọ̀ bá àpẹ́jù eléyìí láàfi káde gbogbo abala lérèfé ńlẹ̀ níbi tí ìkànnà àwọn sẹ́nitọ̀ Orji Uzor Kalu tó ti ń pàrọwà sí àwọn akẹgbẹ́ rẹ̀ ní senate wípé kán jẹ́ káwọn yẹ àbádòfin tí ó jẹ́ kí ààrẹ Tinubu lo single 6 years lórí àlééfà. Mi ò lè rẹ́rìn. My private opinion as a person, I would like to appeal to my colleagues on this committee chaired by the Deputy Senate President, Tinubu-Senator Jibrin Barao, CON, that our members in the Senate and the House of Representatives, chaired by Honorable Benjamin Kalu, that we should come together and agree to do a 6-year term, one single tenure. Because people are busy fighting after 4 years, they are fighting for another term. So let everybody come in knows it's just been a single year, 6 years, and there'll be no rancor, there'll be no problems. Let us devote our time, most of our time, to give Nigerian people what they want. Everybody needs enjoyment. I want Nigerian people to have enjoyment of democracy, where a single tenure can give them what they want, provide food on their table. Bẹ́ẹ̀ rí nǹkan, mo mú ẹ̀rín mi, mo pọ̀ sí ẹ̀ látà ẹ̀kan ni. Ẹ rí wípé onírọ́ làwọn ará bí. Àwọn náà ń bú Peter Obi wípé single term ò lè ṣe o. Wọ́n ti wá, wọ́n fẹ́ dìbò 2026. Káàrẹ̀ Tinubu kan continue. Ó dá ẹjẹ́ àpàdé inú àkójọpọ̀ ìròyìn. Ó dá kí wọ́n káàbọ̀ gbogbo àwọn descendant Africa rèé o, láti Brazil, láti Haiti, láti USA. Wọ́n kórajọpọ̀, wọ́n wọlé wá láti
àwọn oríṣiríṣi orílẹ̀-èdè níbi tí wọ́n ti nígbàgbọ́ tó nígbàgbọ́ wípé Áfíríkà gangan lórírun àwọn. Bàbá wa Professor Wọlé Ṣóyínká ọ̀jọ̀gbọ́n àwọn náà kí wọn káàbọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n deliver a powerful no tí wọ́n sì sọ̀rọ̀ púpọ̀ nípa orísun wọn. Gbogbo àwọn tẹ̀ ń wò yìí wọ́n náà padà sílé ni Tòkunbọ̀ náà pa àwọn padà sílé, àwọn padà sórírun àwọn wípé àwọn òyìnbó láwọn lóòótọ́ ṣùgbọ́n orírun àwọn DNA àwọn ẹ̀jẹ̀ àwọn Áfíríkà ní rùn pé àwọn wá locate ilé láti door of return náà mọ̀ pé diaspora festival door of return òun náà lè ń wò. Ohun ẹ̀rí ẹ̀rù bẹ̀rù olùgbọ́n kẹrù ẹ̀rù bẹ̀rà rẹ̀ ṣàkẹ́rù ẹ̀rù bẹ́dẹ̀lé ọkọ yín kẹrù ẹ̀rù bẹ́dẹ̀lé àlè kẹrù ẹ̀rù bẹ́ẹ̀ bá dòpòpò ẹ̀bà ọ̀nà mo mú mi lé. Ohun ẹ̀rí ẹ̀rù ohun ẹ̀rí ẹ̀rù ẹ̀yin náà máa gé lẹ́mọ̀ sínú omi. Mo fi sìn sọ́hùn ó dá orin bàbá wa Àyìnlá Ọmọwúrà láfi wọlé. Eléyìí gangan kọ́ ni mo fẹ́ fi wọlé, ẹ jẹ́ mẹ́nu lé eléyìí tá a fẹ́ fi wọlé gangan. Mo ń bọ̀ wá, ẹni sùúrù, ohun yẹn gangan ni mo fẹ́ fi gbé. Àyìnlá ọmọ báwo rẹ ní gbọ́kànlé àtẹ̀ra mọ́ṣẹ́ ẹni ebi kì í pagún dọjọ́ alẹ́ àgbẹnigbèrè pàdé olùkùn ilẹ̀ tí ẹ rí yẹn òun ló ń bàṣírí òkú tọmọdé tàgbà ẹ wá náwó fanigiládé ó dolú bàṣírí irun orí bàṣírí orí ó dolú bàṣírí irun orí bàṣírí orí èèkánná ọwọ́ sóhun ló ń bàṣírí ọwọ́ ìkíkánná ọwọ́ sóhun ló ń bàṣírí ọwọ́ èèkánná ẹsẹ̀ o sóhun ló ń bàṣírí ẹsẹ̀ o ìkíkánná ẹsẹ̀ o òun ló ń bàṣírí ẹsẹ̀ o tọ̀tún tòsì ẹ mọ́ mú wá tọ̀tún tòsì ẹ mọ́ mú wá o orí ẹ̀dìyẹ ò ní burú mọ̀mọ́ o. Orí ẹ̀dìyẹ ò ní burú mọ̀mọ́ kóyin dúdú nílé ayé ń bí alágbàfọ̀ tẹ́rí yẹn kì í bínú omi òògùn dàbèdè bá mi gbó wa ẹgbó wa bàbá ń pọ̀fọ̀ orin sì ní Ọlọ́run ó kẹ́ Yorùbá òògùn dàbèdè ṣé ìṣe ifá kan ní jẹ́ bẹ́ẹ̀ ifá ògùn dábèdè ògùn dábèdè bá mi gbó wa ẹ̀yin tó láyé ṣe ń gbọ́ ẹ bá mi gbó wa ẹ̀yin tó láyé ṣe ń gbọ́ ọgbọ́n ló ní kẹ̀mú tèmi gbọ́ nílé ayé ń bí ọgbọ́n ló ní kẹ̀mú tèmi gbọ́ ewé gbégbé kó gbèrè kò mí nílé ayé ewé gbégbé kó gbèrè tèmi bá mi nílé ayé ewé ewúro ayé ló ní kẹmú tèmi ro ewé ewúro ayé ló ní kẹmú tèmi ro ewé tẹ̀tẹ̀ o àwa ò ní bá wọn tẹ́ nílé ayé ń bí bàbá kò ṣégè nù orin mo fọlọ́run búra mo sì mí ẹlẹ́ẹ̀lẹ́ àṣẹ báyìí lórin àwọn bàbá ìṣèlú tá a mọ̀ rọra gbọ́ á rò pé lókì iná fi ń kọ́ ẹwà àmọ́ ọkùnrin àwọn lẹ́jẹ̀ndì wa àpàlàdùn Àyìnlá Ọmọwúrà yóò yẹ kò ní yẹ ẹlẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn fújì ìgbàlódé tẹ́ ń gbọ́ táwọn bọ́ìsì tó fi ń kọ ságẹ́ tó fi ń kọ tùǹgbà ọ̀dọ̀ àwọn bàbá yìí náà ti rè wọ́n mú ewé tẹ̀tẹ̀ o a ò ní bá wọn tẹ́ nílé ayé ń bí ẹ̀yin ò ní bá wọn tẹ́ nílé ayé ń bí o ẹ̀sà mi àṣẹ yóò mọ̀ dùn yúngbàyúngbà o. ó dáa mú kí n káàbọ̀ sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby Àtàyà àtẹ̀yìn olólùfẹ́ wa gbogbo wa lájọ ní ẹnìkan ìjáwádé o ẹni tójú bá ń kan tàbí tí dátà jántàn mọ́ ẹ skip ẹ kò lẹ́jọ́ is a recorded program kò ń ṣe live program kí gbogbo àjọ mọ́ kọ́wọ́ rìn ẹ ń bá ṣáájú àwọn òbá yín wájú ẹ ń bá ń kánjú ẹ tẹ̀sẹ̀ mọ́ àwa tí àwọn ará ń fi ọ̀rọ̀ wẹ̀lẹ̀ ṣe nǹkan kan lójúmọ́ gbogbo ohun tí Ọlọ́run wà mẹ́yìn náà dé kò ríta
àdúrà ni mo gbà ní ìsìn o tẹ́ ẹ̀ fi ní kanjú mọ́ àìkánjú tún ló ràn ilé ayé mélòó ni mélòó la fẹ́ gbé bá gbé 100 bá gbé 150 kí la wá ń kánjú ṣe ọlọ́run mú ilé kòríta tẹ́ ẹ̀ ti ní kan súnmọ́ tẹ́ ẹ̀ mọ̀ fi sùúrù ṣe gbogbo nǹkan tẹ́ ẹ̀ ní lẹ́jọ́ wa pọ̀ jù ó dá àwọn ìbára náà ní ìbádùn olébẹ̀ àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run elédùn mọ́jẹ́ ń ṣàṣìṣe láyé mọ́jẹ́ ń ṣìṣe láyé mọ́jẹ́ ń ṣìṣe láyé amọ́jẹ́ ń pòfo láyé mọ́jẹ́ ń rúfo láyé ó yá ó mọ́jẹ́ ń ṣìṣe àní ṣìṣe òun ní kí ọlọ́run kẹ̀ ayé ò ní mú ọ ó dá ọlọ́run atari gbogbo ọpẹ́ ìyìn gbogbo dansaki gbogbo bó ṣe máa ń kí alọ́tún lọ́sí bọ́bí ikú sẹ́kú ètò àwọn ọmọ nǹkan kan tó ìwọ ló ń tó ọlọ́run akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run adàgbàmọ́ pààrọ̀ òye gbanigbani tá a sáyá ọ̀wàrà òjò tí mo nílé mu lẹ́rù àtòrí ẹni tí ò tún wọn ṣe bàbá mi òkè gbọ́n òkè kò sí kankan nù rẹ̀ tó dóríkì rẹ̀ a kàn fi ń kí ọ ni báwa gbà bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà mo gbọ́dọ̀ di fìlà kí n tó kí ẹ̀yin náà mo dúpẹ́ jẹ́ kí ọ̀rọ̀ mi sún yín òun ro dọ́jú òun gba táìmù wájú bẹ́ẹ̀ náà lẹ̀ nífẹ̀ẹ́ mi jù dúpẹ́ lọ́wọ́ ọlọ́ ẹ káàbọ̀ yọ yíyá ṣé mo débi láì mú èdè lẹ́ẹ̀kan ó dáa bá nà style mi ló tún mú wa ó dáa gbogbo ilé tẹ́ ẹ bá pàdé mo jẹ́ awulẹ̀ pé kíra wa mọ́ láti kí ọlọ́run láti kí ẹ̀yin èèyàn wa gbogbo ilé tẹ́ ẹ bá pàdé mo kí àyà náà ṣùgbọ́n kan nú oríkì mi ni mo kì lónìí ẹ pè mí níbà kéde fún Yorùbá Nation káfàtà tó do àníṣàn gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kíni o alẹ́ jálì mo pẹ́ àti rìpọ̀tẹ́lì gbogbo alájọ gbọ́n ọmọdé bá mọ́ gbọ́gbọ́n kúkú mọ́mọ́ rẹ̀ náà gbọ́gbọ́n sísin ìjọba Nàìjíríà ló nìyẹn pọ́ńtẹ́ bá gbọ́ lórí ìkànnì kíni o allegedly and reportedly ọlọ́run gbé ìkànnì kalẹ̀ pé ká fi bàyàn lórúkọ jẹ́ kódà alákọ̀ọ́kọ́ nú abala ti àkórí ìròyìn gbogbo ilé ìtẹ́ bá pàdé nú abala sáná wọlé ó dàfi sẹ́yìn tẹ́kùn fi sọ á padà sọ́dọ̀ àwọn Afẹ́nifẹ́re o àwa ìfarí apákàndá apákànṣe látàná tá a ti ju ròyìn tí Afẹ́nifẹ́re sọ wípé àjẹ́ndà àwọn kì í ṣe àjẹ́ndà Yorùbá làwọn bàbá mi ọmọ mi ti ń pàkíyèsí mi sí wípé bọ́bí nǹkan kan ló fa mú kó mo rò wọ́n ní bí ò bá nídìí obìnrin ìjẹ́kúmólú kí ló dé tí Afẹ́nifẹ́re sọrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí wájú kámẹ́rà mo ní bá mi òkè náà ń yẹ sọ wípé ká yẹ bàbá tó wá sọ̀rọ̀ ìwò pé ṣé ara àwọn Afẹ́nifẹ́re ni wọ́n láwọn òròjú ẹ̀rí mo ní àmọ̀ wọn àtúwọn mọ̀ ẹni tó sọ̀rọ̀ t'Afẹ́nifẹ́re fi fèsì ṣùgbọ́n tí èsì wọn tó fi kan létí àwọn ọmọ Yorùbá wípé nítorí ẹni tó sọ̀rọ̀ yìí nítorí politics ajánà torí politics ni à ń bọ̀ á mú ọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀ wá á tún wá ṣe part 2 Yorùbá agenda Afẹ́nifẹ́re does not have Yorùbá agenda àmẹ́nulé lónìí ànípẹ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ nínú ìròyìn tòní ẹja lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn ọmọléeṣẹ́ ológun wọ́n ti wá kọ lẹ́tà gbọ̀nràngbọ̀nràn sí ẹ̀yin ọmọ Nàìjíríà báyìí o wọ́n ní nípa ọ̀rọ̀ tí ń fò gànà ìròyìn tí ń fò gànà ẹ̀rí bá ṣe gbé lánàá atú fún ẹ̀ atú dáadáa dé ìsàlẹ̀ kòkò wọ́n ti wá jáde báyìí o pé àwọn èèyàn ń dégbò ìsọ yìí wọ́n ní wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Olódòdẹ pé Olódòdẹ mọ́dàn lóhun ìgbàjọba o ṣé torí pé àwọn ò máàcì lọ́jọ́ October 1st ṣé bí gbogbo ilẹ̀ gbọ́n tí Olódòdẹ sọ gbogbo ilẹ̀ gbọ́n tí ààrẹ sọ wípé kò ní sí máàcì kí ló wá dé tẹ̀ ń wá tamọ̀ tẹ̀ ń fi rọ́ wérọ́ tẹ̀ ń ṣe ọmọ Yorùbá wa ń wò báyìí pé Olódòdẹ wo ìwọ la bá lọ́rọ̀ ilé ológun ti sọ tiẹ̀ Olódòdẹ wo ọ̀rọ̀ òkèèrè bí ò bá dí kan yóò lé kan in every rumour there is an atom of truth wọ́n wòrà rẹ̀ ràn o à ń bọ̀ ń bẹ́ẹ̀ a sì ń sọ fún ọ wípé ẹ̀yin náà tètè já ọ̀rọ̀ ẹ̀yin náà tètè mójútó ọ̀rọ̀ Yorùbá agenda Yorùbá ṣé ẹ gbọ́n tí àwọn lórí ọ̀rọ̀ Olódòdẹ náà làwọn Afẹ́nifẹ́re kan fásán kan sì jáde tán ní àwọn ò ní agenda Yorùbá lọ́wọ́ o ẹni tí ò bá ti lágenda Yorùbá lọ́wọ́ agenda Fúlàní ó wà lọ́wọ́ rẹ̀ agenda Ìgbò agenda àjèjì ni ó mọ̀ gbé sáàlẹ̀ lẹ́gbẹ́kẹ́ mọ́ lágenda bóyá àwọn náà wà sí part 2 agenda kílà agenda yín agenda àtẹrútọmọ mo sì pòṣe ẹ̀yin náà pòṣe sí ó dá o àwọn ń bẹ lónìí náà ní kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ tán áyà lọ́dọ̀ World Bank níbi tó ti sọ wípé Nigeria population surge may fuel unrest pé economy yìí ò grow àná ni IMF sọ̀rọ̀ àbá sọ̀rọ̀ òjòkú IMF sọ̀rọ̀ lánàá World Bank sọ̀rọ̀ lónìí economy yìí ò sí lára economy àwọn orílẹ̀-èdè Africa tó ń rise ṣùgbọ́n population yìí ń rise World Bank ló wá sọ̀rọ̀ ìbejì ni bí IMF bọ́ bá ti sọ̀rọ̀ ẹ máa retí ti World Bank náà wọ́n ti sọ̀rọ̀ tó tẹ̀lé
ẹkọ́nọ́mì yóò ráìsì o ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń bímọ population yín ráìsì gan-an gidi pé yóò sì fa ìdààmú dáàbò èmi kàn mo sọ bẹ́ẹ̀ o à ń bọ̀ ń bẹ́ ìdààmú tí ó fà á gbọ́ alẹ́ náà ń ti Nàìjíríà sí free wọ́n sì ń yọ sọ́ọ̀kì náà yìí ó dáa bá ti wá kó ń bẹ̀ tán à ń lọ tààràtààrà lọ́rọ̀ Sowore lọ́tẹ̀ yìí kì í tiẹ̀ ṣe lórí ọ̀rọ̀ Nnamdi Kanu pọ̀pọ̀ àmọ́nù já ṣùgbọ́n kì í ṣe àdìpẹ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu Sowore bá ganu sí máìkì ló bá wo ibi tí ó sọ òkò ọ̀rọ̀ sí òkò ńlá ló mú dání bíi ti Dávidi tó fi pa Gòláyátì ló bá ṣe ló fi kànàkànà rẹ̀ ló fi náà kànàkàn ló sì darí òkò pàà la bá gbọ́ krapapapapapa bí ìgbà tí àwọn ọmọdé tá a bá yọyín tá a rèé sa òkúta mẹ́sàn-án tá a wá rèé dà sórí páànù onípáànù bó ṣe dúnnù bí ìgbà tó jó ń rọ̀ Sowore orí òrùlé olórùlé lórí dá kíní sí pọ́pọ̀ àti ìyàwó bá wà lábẹ́ òrùlé tó ń ṣe tọkọtaya lọ́wọ́ bó ní ó ṣe ó ní òrùlé tó ń dà sí ó ní kò sí ara kò síyàwó ń bẹ̀ ó lórùlé tó ń dà sí ó ní baba ńlá gbé nìkan ló wà ń bẹ̀ tá a wá ní o ń bo ní o ó ní lówù lábẹ́kúta ó ní orí òrùlé Ọbásanjọ́ ló ń dà sí mo ní Sowore òun ti wá jẹ̀gbọ̀n dé bẹ́ẹ̀ ó ní kí n fò ń lẹ̀ trouble maker ló òun ó sì dáfà kí ló ṣẹlẹ̀ wọn lọ́mọ Ọbásanjọ́ ló tú àṣírí kan fún un lọ́jọ́ sí wípé ọmọ tíyàwó òun tó bí fún un pé òun fi mú gbóòórùn pé bàbá àwọn ló fún lóyún èèwọ̀ ó ní mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ ó ní kì í ṣe èèwọ̀ ó ní ó fẹ̀sùn kan bàbá rẹ̀ pé bàbá òun ó ń fọ̀bẹ ẹ̀yìn jẹun níṣu ó ń ṣàṣùṣẹ́wà ìyàwó òun tápá bí òun náà fẹ̀sùn kan lánàá kí ló tún kan bàbá Ọbásanjọ́ ń bẹ̀ àwọn ò sì ń sáfíìsì mọ́ sí gbogbo ẹ̀sùn tẹ́ fi ń kàn wọ́n ara bí tó bá yẹ pé lóòótọ́ náà ṣé bọ́lọ́hún ó sì mọ òun ràn láì fìyà jẹun rẹ̀ à ń bọ̀ ń bẹ́ Sowore sọ̀rọ̀ gan bẹ́ẹ̀ náà ló tún mẹ́nu bá ti Biafra oníká ló ń jẹ́ olórí tó ń ní opportunity láti di ààrẹ Nàìjíríà ó ní òun ó apologize fún ìran Ìgbò lórí Biafra wọ́n kàn fìyà jẹ wọn marginalize wọn ni kí lọ́kàn tóun ogun Biafra sì ń lọ lọ́wọ́ nítorí ẹ̀nà sí marginalize àwọn ọmọ Ìgbò à ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ yóò ganu sí máìkì bẹ́ẹ̀ náà ẹni tí a ti fẹ́ kó ń bẹ̀ ní Rufai bá ṣẹ́wọ́ sí wa lọ́ọ̀kan pé Ọ̀gbẹ́ni Bobby mọ bọ̀m̀bí mo ní Yorùbá lọ́mọ ń sọ ó ní Yorùbá lóhùn ó láwọn èèyàn ti sọ pé òun ṣe Yorùbá Rufai ó ṣe ní kí ló ní sọ fún wa o ó ní kí wọ́n á gbọ́rọ̀ ọ̀hún lórí presidential pardon mo ní sọ́kò níwọ̀n náà tún fẹ́ jù báyìí Aso Rock lòun sùn díẹ̀ àti orí ọ́fíìsì páànù ọ́fíìsì baba Fagbemi ló bá da oko ibẹ̀ oko ọ̀rọ̀ pé ẹ wá wò wọ́n bá ṣe mẹ́hẹ̀ kí àwọn adúró èèyàn ká ní wọ́n make decision wípé wọ́n fẹ́ pa àwọn èèyàn kan náà nìtàn dájọ́ ọkú fún wọn pẹ̀lú àṣìṣe tán ṣe pé ṣé nígbàgbọ́ nínú ìṣèjọba wọn mọ́ pé nǹkan kékeré láàrin ikú àti ìyè ó ní tiny line ló wà ń bẹ̀ lóòótọ́ wọ́n pardon àwọn eléyìí ni ṣùgbọ́n kéèyàn tó pardon èèyàn wọ́n dájọ́ rẹ̀ ní dájọ́ àti pardon wọ́n ní wọ́n fẹ̀yìntì wọ́n kọ̀yìn síra wọn ni opposite nìyẹn pé ká ní wọ́n wá dájọ́ ọkú náà ní látọwọ́ wọn tásìṣe sì wà ń bẹ̀ bó o láà ṣe mọ̀ mo ní Rufai ó ní ṣé mo dùn láàyè kó ń sọ mo ní ilé tó ti sọ lára ìsìnkó ní kí n bó ń ṣẹ̀dá rẹ̀ ní Yorùbá kásá tó tónu lé ká kọ́kọ́ fóun láàyè náà ń bọ̀ bí tá a ti ń sọ lọ ní akẹgbẹ́ rẹ̀ kejì Ayọ̀ ọmọ rùmúrùmú ìbáṣepọ ti lọkọ ń bá fẹ́ lẹ́yìn wọ́n ní mo láìkí obìnrin lòun náà bá ganu sí pé lóòótọ́ ni ṣùgbọ́n ẹ jẹ́ agbóríyìn fúnjọba rẹ̀ Tinubu mo ní kí ni wọ́n tó ń sọ yìí kí ni tó fẹ́ mọ́ lo diplomacy fún wa ni ó ní rárá kò rí bẹ́ẹ̀ ó ní Rufai ti sọ ti ẹ̀dá lẹ́ ní ìsìn wípé nígbà tí Jonathan tó ṣe presidential pardon fún Alámìsíà tó gba àwọn náà pariwo àwọn alábùsí náà pariwo ìgbà táwọn wá pariwo léèyàn lórí ní ìsìn wọn fẹ́ yí padà mo ní ṣùgbọ́n àwọn ti yí padà Ayọ̀ ní tó ń fẹ́ sọ náà nù ó ẹja dínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí àjọsọ gbogbo ẹ̀ ó kùnà bá a bá ti wá kó ń bẹ. ó dáa dé pápá àpẹjá wá dé Kaduna níbi tá a ti gbọ́ tán sọ pé ohun tá a mọ̀ nípa ìkọlù àwọn agbébọn tó ṣekú pa ọ̀pọ̀ èèyàn ní Kaduna mo ní lọ́jọ́ wo wọ́n ní Friday lópin ọ̀sẹ̀ wọ́n lọ́hùn wọ́n ní kí n gbójú ó dáa mo ti gbalé sájújú ẹja wá dé inú ìròyìn kan tí ń jà rìnrìn ní Canada wọ́n ní èèyàn kan ṣàkóbá fọmọ Nàìjíríà wọ́n nígbà tán yẹ orúkọ rẹ̀ wò tán wo rẹ́gísítà wọ́n lọ́mọ Nàìjíríà náà ni mo ní kó ló ṣe jẹ́ wọ́n ní sẹ́ẹ̀ mọ̀ wípé wọ́n rè mọ́ bímọ síbẹ̀
sí Canada sí USA bó tiẹ̀ jẹ́ wípé Trump ti fọ́n mú òun ò gbà mọ́ ó sì jọ bí ẹni pé ẹjọ́ yẹn sì wà nílé ẹjọ́. Wọ́n wá ní àwọn ọmọ Nàìjíríà kan ló ń ṣòfò fún yẹn wípé ẹ má wọrí mọ́ ẹ fi Trump lẹ̀ ẹ sì mọ̀ pé Canada náà bí tẹnìkan ò bàbá jẹ́ tẹnìkan lè dá ní gbogbo ohun tó mẹ́hẹ l'Amẹ́ríkà gbogbo bó ṣe ń gbé ọ̀dà owó lé àwọn èèyàn lórí pàápàá jùlọ irú ti kàtígórì H1B àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ àbí F1 ní wọ́n sáà ní kàtígórì àwọn Canada ní káwọn èèyàn máa bọ̀ lọ́dọ̀ àwọn skilled labour. Wọ́n ló wá dífá páwọn ọmọ Nàìjíríà náà rọ́ lọ ọbẹ̀ àwọn tó tiẹ̀ wá jẹ́ visitor tán fún visiting visa àwọn náà rí bímọ ọbẹ̀ wọ́n bá sì ti bímọ ọbẹ̀ ọmọ rẹ̀ yóò dọmọ onílùú nù ibẹ̀ náà bí sí. Kò rí bẹ́ẹ̀ mọ̀ ní USA wọ́n ní nìkan náà ọmọ Canada léèbó ló bá rí káàfù fọ́tò tọmọ Nàìjíríà fídíò kan tọmọ Nàìjíríà ṣe lórí ẹ̀rọ ayélujára lórí agbágbé ló bá rí ìfihàn ìkànnà àwọn aláṣẹ wọn níyùn bá gbé sórí ló bá gbé lọ lẹ́gbẹ̀mọ aṣòfin wọn wípé abẹ́ẹ̀ rí nǹkan ẹ wá ohun tó wà ń di ọ̀rọ̀ yìí làwọn tó mọ lọ́ọ̀ bá ń bẹ̀rẹ̀ sí kó tiẹ̀ pé nínú òfin wọn ló wà ṣùgbọ́n wọ́n ti ń sọ̀rọ̀ wọ́n ti ń propose òfin míì wípé fẹ́ wọ́ gidi náà èèyàn bá bẹ̀rẹ̀ sí ìbọn ọmọ Nàìjíríà pé kó síbi tẹ́ẹ̀ ní ibàbẹ̀ jẹ́ mo ní sùúrù ẹ̀jẹ̀ àjọ fi ojú sùnùkùn wọ̀rọ̀ yìí wọ́n ní wo ò mọ̀jú sùúrù lọ ní sùúrù ló kógo já bójú bá farabalẹ̀ dáadáa yóò rí mú bá bá dénú àkójọpọ̀ ròyìn àjọ fi sùúrù àjọ fi yanjú ẹ̀ nítùbí nùbí bá tí wá pò ń bẹ̀ tán kò sí bòmí tá ń lọ inú abala tí ọmọ tẹ̀lé là ń lọ abala sáná wọlé ẹsẹ̀ cheese ẹsẹ̀ musin ẹsẹ̀ olóòṣà ẹsẹ̀ pọ̀ ẹgbẹ́ borùn ẹ̀yin obìnrin ẹ̀yin mọ̀mọ́ mi ẹ̀yin bàbá mi ẹgbẹ́ fìlà gbé borùn gbé fìlà àfi pàkà àní pẹ́ rárá mo ṣe sọ pé àní pẹ́ tó lánàá ìròyìn àná tún pẹ́ kí la fẹ́ ṣe báyìí àṣì sátótónu púpọ̀ ìròyìn ló pọ̀ ẹ̀ẹ̀kan náà là ń kà lójúmọ́ discursive news ni ẹ mọ̀ bínú àṣàmọ̀ gbìyànjú ju pé ká mọ̀ pẹ́ jù mọ́. Alákọ̀ọ́kọ́ ní abala ti sáná wọlé ẹja sáré dé ọ̀dọ̀ Yàyà Bello mo ní Yàyà Bello ṣé wọ́n tún ti padà sí ilé ẹjọ́ ni wọ́n lélẹ̀ kí sọ̀rọ̀ ilé ẹjọ́ wọn ló jáde síta báyìí tí wọ́n ń ṣe convention tó ń pe àwọn èèyàn jáde fún ààrẹ Tinubu wọ́n ní ọ̀rọ̀ kan ló ti ẹ̀wà sọ tó jẹ́ káwọn èèyàn wò wípé bóò ni ò ṣe ní sọ wọ́n ló ní áńgẹ́lì lààrẹ Tinubu wípé Ọlọ́run ló rán wa wá láti wá gba Nàìjíríà là pé tó bá ń sọ wípé olùgbàlà pé ẹ̀yin ọmọ Nàìjíríà olùgbàlà yín rèé o mo ní ìyẹn lẹ́nu Yàyà ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu wọn. President Bola Ahmed Tinubu is, by the grace of God, is a man that God has given a lot of grace, and you don't fight the grace of God. He is a man that God created with a lot of grace. Aside his parents who brought him to this world, nurture him and train him. This is a man that has dedicated his life to humanity, serving humanity, irrespective of your religion and your tribe. This is a man after self-development in his chosen career or field, decided to join other nationalists in this country to fight for democracy. Go and make your research. His records are there. He fought for democracy to a standstill. Today, we are enjoying that democracy. This is a man who was consistent and remained consistent and continued to be consistent in believing in the progressive or success and prosperity and unity of this great nation. Because of his consistency, this man never changed political party. From Alliance for Democracy to Action for Congress, that is AC. From AD, this is a man who, in collaboration with our late leader, Prince Abubakar Audu, labored for this APC state. Of course, there wouldn't have been APC without President Bola Ahmed Tinubu and late President Muhammadu Buhari. May God continue to be pleased with his soul. Today, APC has given us that opportunity to produce everybody, whoever you are, as far as Kogi State is concerned today.
starting from myself as a former governor, to the current governor, the chief servant, to all the senators that are serving today, whether you belong to any political party or APC, it is the grace of APC. We all knew what happened. To every other political party at National Assembly and the State House of Assembly, to the executive members at state, to all the 21 local governments, to all the wards and the households here in Kogi State, we are endorsing President Bola Ahmed Tinubu to run and be re-elected for his second term come 2027. I so move. Seconder. Ẹ káàbọ̀ padà mo ti láàánú pẹ́ lórí bẹ́ẹ̀ bá pẹ́ lórí míkímí èsì kéèsì àmọ́ kùnyàn ẹjẹ́ wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ sí Israel lórí ọ̀rọ̀ ti Gaza. Wọ́n ní orílẹ̀-èdè Israel ààrẹ wọn ń bẹ̀ Prime Minister wọn Netanyahu wọn ló tún ti sọ̀rọ̀ sókè o gbé ọ̀rọ̀ tó sì sọ ó tún jẹ́ kí ẹ̀rù bá àwọn èèyàn wọn tàgìrì. Mo ní kí ló sọ ó ló sọ wípé Gaza war not over until Hamas disarms. Ó ní àfìgbà tí Hamas tí wọ́n bá pàwọn èèyàn mọ́ tán kó nǹkan ogun wọn wọlé. Wọ́n á ní ilé yóò lágbára afẹ́fẹ́ gba nǹkan ogun lọ́wọ́ wọn ni Hamas sì rèé terrorist group nìyẹn. Mo wá ń wò pé eléyìí ó léwu bíbélì ti ṣe peace deal ṣé kò sí lára peace deal ni wọ́n ló wà ń bẹ̀ pé kán dìsáàmù wọn. Kò ní ó dáa àmọ́ wò bó ṣe lọ bẹ́ẹ̀ náà ni Trump náà ló ń wọ́nu wọn wípé òun máa yá lu yín àwọn tọwọ́bọ̀wé òmíì pé kíní o pé kẹ wá mọ̀ sí rádaràdá kẹ wá jáde kẹ mọ́ fojoojúmọ́ pààyàn gbọ́n bá tún rí pé pààyàn tí fọ́nrán rẹ̀ yọ sáwọn gbàdúgbàdú ó gbowó àgbàdo lọ́wọ́ yín bẹ́ẹ̀ náà tún mú ọmọ Amẹ́ríkà kan náà ọmọ Amẹ́ríkà kọ́ ń gbé l'Amẹ́ríkà ṣùgbọ́n lára wọn nítorí nígbà tán dárúkọ ẹ̀ orúkọ àràbù ní jẹ́ nítorí ẹ̀bẹ̀ bá rí èèyàn kan tán pírẹsẹ́ǹtì sí yín pé àti Amẹ́ríkà ló ti wá ń gbé èèyàn kan ṣiṣẹ́ tẹ́ ẹ wo orúkọ rẹ̀ tẹ́ ẹ rí orúkọ àràbù ó bí lífù ẹ o tẹ́ ẹ wọ bí tí mo mọ̀ ọ́rọ̀ lọ wọ́n lélẹ̀ náà rí ìjà ó rè ran àwọn Hamas lọ́wọ́ ó sì ń gbé l'Amẹ́ríkà Louisiana àbí nǹkan kan náà ló ń gbé wọ́n sá lọ́wọ́ ti bá ọwọ́ FBI ti bá wàsírí wọn mọ̀ tú káwa náà mọ̀ fararo bá a bá ti gbòmìnira wa tán tí Hamas ń ṣe ní ìsìn láyé tán gbèjà Palestine tán dojúkọ kí ní tí ó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Fúlàní àti aṣágbòmìnira náà. Ẹ jẹ́ wá dọ́dọ̀ ASUU níbi tá a ti gbọ́ wọn ní ASUU strike wọ́n ní businesses count their losses count your blessing àmọ́ gbọ́n ṣọ́ọ̀ṣì wọ́n ló affect businesses gbogbo businesses tó wà lágbègbè ibi tán tí yunifásitì àti iléèwé gíga tí ẹ mọ̀ pé wọ́n ń ṣe strike lọ́wọ́ wọ́n ní gbogbo businesses tó wà ń bẹ̀ ìlú gan tí yunifásitì wà gbogbo ibi táwọn èèyàn gbalé sí gbogbo èèyàn kan ní ó ní hòstẹ́ẹ̀lì nínú kámpọ́ọ̀sì wọ́n ní gbogbo business àgbègbè yẹn gbogbo àwọn kórópin àwọn onímọ́tò wọ́n ní gbogbo wọn ò rí rògbé mo ní tẹ́lẹ̀ nǹkan ìjọba ò mọ̀ wípé ara ẹkọ́nọ́mì ní yunifásitì ó ń dára lára ẹkọ́nọ́mì Nàìjíríà àwọn yẹn sì sọ pé àwọn ò ní gbà gbówùn kí ẹ ní no pay no work no pay àwọn òràn yín ìyàtẹ̀ fi ń jà wọ́n ti tó gbàtẹ́ ń sanwó fáwọn gan-an kí lówó yín dà abẹ́ ẹ̀ wá rí ẹjá kò mẹ́ ẹjá wá sáré dé ọ̀dọ̀ MBS Nigeria Bureau de Statistics tó máa ń sọ bí nǹkan ṣe ń lọ wọ́n náà ti fi rìpọ́ọ̀tù kan jáde wípé imported items still rising amid forex pressure wọ́n ní imported wọ́n ṣe ń kó nǹkan wọlé mo ní tẹ́lẹ̀ nǹkan kí ni Nàìjíríà ń ṣe kí ni wọ́n manufacture BDM ló lọ China yẹn ebi China náà tó ti fẹ́ mọ́ kó nǹkan wọlé ó ń ṣiṣẹ́ ribiribi lóòótọ́ níbi títí ń sọ náà nìkan nù arábìkún billboard tó ń bá fa tọ́jọ́ ń fa ìfàǹfà ìyẹn ti ń sọ pé kán máa ra fóònù kan báyìí fóònù iPhone 17 tí wọ́n rè rí pàkéjì Nàìjíríà wọ́n fẹ́ kí iPhone wọ́n gbèsè àwọn èèyàn sì máa ń lé bá ní àlẹ́ ìbá ní eré iPhone rat race ni ó tún ti jáde o èmi ní kọ́ ra èmi ní kọ́ ṣe ìfà kò fẹ́ẹ̀ sí yàtọ̀ láàrin eléyìí tí wọ́n ń ṣe àgbélọ̀rọ̀ rẹ̀ àti eléyìí tó ń fowó tabua tó jọ̀rì jìnnà rà bí lọ́ọ̀dù sáà nìkan mọ́ra lọ́wọ́ ọmọ Nàìjíríà mọ́ òun ti kó wọlé láti China mo wá ń wò pé mọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà tí ìjọba ààrẹ olódò ń sọ wípé ẹ̀yin náà ṣe iPhone bẹ́ẹ̀ bá sì ṣe iPhone ẹ ṣe B phone tàbí kẹ́ ẹ ṣe C phone
àbí VDM phone irú èmi ní ìsìn kálẹ̀ mi mo lọ China orúkọ mi mà ní kọ́ bá fi ṣe fóònù jáde mo lè pè ní Bobby phone yóò sì dá ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà importation sáà ní kan wá mọ́ bí ìgbà tí wọ́n ń rè dọ́ǹpù àkìtàn sórí àkìtàn wọ́n ti sọ Nàìjíríà dé àkìtàn. àwọn àdákàndé ọ̀dọ́ bọ̀dá oníṣòkòtò sófé Aregbe ṣòkòtò wọn ò délẹ̀ kò tí ì délẹ̀ náà láti jọ èmi rò pé ṣòkòtò náà máa ń grow sí ni wọ́n ní APC intolerant of opposition Aregbe ló sọ bẹ́ẹ̀ ẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ já sáré gbọ́rọ̀ lẹ́nu wọn. ṣé bá wọ àwọn tó wà ní ìjọba lónìí àfẹ̀mí ní gbogbo agbára wọn. ọ̀rọ̀ tó bá fọ́ kù àwọn gbà pé àwọn tó dúró àwọn tó ṣe ọjọ́ ìwọ́ ọjọ́ tó ti ẹ̀ka àgbàdo fẹ́ bẹ̀rẹ̀ ara wọn nìkan ló sọ wọ́n fọ́kà wọn. èmi lọ́kọ̀. ọlọ́run ẹ̀ sọ pé ẹni tẹ́ mi tó bá fẹ́ bá wù ú àmì ẹ̀rí ó lè wọ́n yẹn bẹ̀rẹ̀. èmi tó lè fẹ́ lè wù ú. tí wọ́n gba mọ́tò mi olóòrùn ní kọ́ èyí kò fẹ́ wọ́n sọ̀rọ̀ fún mi. ìjọba náà ní pé ìwọ́n yìí ló ń bá àwọn ohun ìgbà yìí olóòrùn mẹ́ta olóòrùn ẹ̀rù gbọ́dọ̀ pé ìfẹ́fẹ́ lélẹ̀ owó títí fún èyí tó ń gbé òun lọ́wọ́ olóòrùn tó ń gbé òun lọ́wọ́ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ bí òun ẹ̀yọ̀dá ìpínlẹ̀ bẹ́ẹ̀ sọ́dọ̀ omi ìmúlẹ̀ gbogbo àjèjì ìfúra wọ́n sọ láwọn àyà tó ń dá àwọn ìfúra tó ń yá agbára ìgbé ẹgbọ́n òun tẹ́ wọ́n yìí èèmọ̀. bàbá Aregbe wọ́n ti ń ṣe wáàsí lódìlódì wọ́n ti sọ di wáàsí wọ́n rò pé political party ni wọ́n wá fún ni wọ́n ti ń máyà wọnú ẹ̀ Olódòdé fojú wọn gbolẹ̀ gan ìgbà tẹ́yìn ń dá jẹ́ tẹ́yìn ń kọ́yìn sí Olódòdé nígbà tẹ́ wà pẹ̀lú Buhari ẹ̀yìn ò mọ̀ pé ẹni tí ó tán ni bólódòdé náà bá dájẹ́ tiẹ̀ kò sí ní tó burú àdánìkan jẹ gbogbo yín àdánìkan jẹ àdánìkan mú àdánìkan gbénú pálọ̀ bí ẹranko tẹ́ ẹ̀ bá ṣàdánìkan jẹ ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló yẹ kó jèrè yín tẹ́ ẹ fi ń ṣe bùjẹ́bùdànù pásánálì fún wọn tó fi ń pè yín bàbá rere bàbá kẹ́ ó yẹ kẹ́ ẹ fi ṣẹ̀tọ́ fún gbogbo aráàlú ni kán sì mọ̀ rántí ìgbà àti yín ó dá gbogbo eléyìí tí wọn náà ti ṣe ìgbà kí náà fi rántí rẹ kí náà fi rántí ìgbà rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí Olódòdé sì gbé ṣé mo tiẹ̀ wà ń gbèjà Olódòdé ni kò sí èyí tó ṣe é gbèjà nù wọn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí tó ń sọ̀rọ̀ lónìí àkàbà Olódòdé náà gùn débi tán dé. èmi ò ní ìrànlọ́wọ́ ọ́fíìsì bí kan o àwọn onígbàwọ̀ ń gbọ̀wọ̀ náà jọ fi ṣe o ìwọ kí mi lẹ́yìn kẹ́mi náà kí ọ lẹ́yìn níbi tọ́wọ́ mi ò tó ń tọ́jọ́ fi ṣe nù ṣùgbọ́n ń tó wá fà á tí ọ̀rọ̀ wọn fi dojú rú ní kòríta tó dé yìí àwọn náà jọ mọ̀ o náà ló wáá fọ orin ọ̀tẹ̀ tán jọ ń kọ báyìí pé èmi àfèmí láyé mi wọ́n lórin tó Olódòdé ń kọ nìyẹn pò nìkan tara ẹ̀ ló mọ̀ àwọn èèyàn sì ti wá ń bá wọn kà á wọn kà lákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta àwọn tẹ̀ ń wo píktọ̀ wọn yẹn wọn la àwọn tá a mọ̀ tí wọ́n ló kọ tán nífọ̀tán lè kánná tán tara Olódòdé dìde nìyẹn ẹgbọ́n ṣe lóòótọ́ ni nígbà tó Olódòdé wá dé tó ló kàn án kí ló dé tẹ́yìn náà gbárùkù tì í ẹ wo á fi wọ́n pa wẹ̀lẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́. ó dá níbẹ̀ ẹja dé ilé ìfọpo Dangote òsà dédé ni mo tún rí Reno ọmọkiri pẹ̀lú gbogbo gbàgbó tán fún lọ́tún lọ́sì Reno tún gba ọ̀dọ̀ Dangote lọ mú ní kí ló tún ṣẹlẹ̀ kí ni Dangote fẹ́ sọ fún ọmọ Nàìjíríà tó jẹ́ pé Reno ọmọkiri ló ríran àbí Dangote ìkàròyìn ni kó mọ́ gbogbo ẹ̀ kọ́ ṣàgbé kámẹ́rà tẹ̀lé yóò sojú wa fáàtì tó fẹ́ fún wa lónìí a scrutinize ẹ̀ bóyá òótọ́ ni bóyá rọ́ ni wọ́n bá ń ṣàlàyé pé eléyìí ni wọ́n ṣe ń ṣe rèé ní ilé ìfọpo Dangote ẹ̀sìn mọ̀ pé gbàgbọ́s náà wọ́n ṣẹ̀ fún Dangote tán ni ìyẹn àwọn ẹgbẹ́ NUPENG àti gbogbo wọn àwọn amọ̀dí o bóyá lórí ọ̀rọ̀ ambassadora rẹ̀ náà ni bóyá lórí ọ̀rọ̀ wípé kán gbé nǹkan tìbílẹ̀ nǹkan ti Nàìjíríà tó ń ṣẹ́nu Nàìjíríà lárugẹ bóyá torí rẹ̀ ni àmọ́ o ti Dangote tó fi wò rárá tí òré èèyàn kankan ránṣẹ́ sáwọn ọmọ Nàìjíríà àfi Reno àní rọ́bà àti fi títí ń sọ̀rọ̀ ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ fàyọ gbogbo àwọn epo kan tán fi hàn bó ṣe ń ṣe epo lóríṣiríṣi gírèdì epo ti USA yàtọ̀ sí gírèdì epo ti Nàìjíríà kò yé mi ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀ ẹ̀jẹ̀ àmọ́ ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́ lẹ́nu ẹnjìníà tó gbé wa débẹ̀ nínú fọ́nrán yìí. This is the crude. This is what we back to all this you are looking at here. Say again?
This is the crude. From the crude, we have all this. From crude, we have this. This is the naphtha. The naphtha, we give back to this, and these are the full products. Gasoline. This is PMS. This is also PMS. This is the PMS that goes to the US. This is US grade PMS. This is another PMS. This is 95. This is US grade. This is Nigerian grade. There was a difference between the grades. It's based on the standard for each country. Every country, they have their own standard, so we can produce based on that. This is jet fuel. This is diesel. Right? This is also diesel. This is Euro 5 diesel. This is above Euro 5 diesel. This is Euro 6 diesel. This is the lowest we produce carbon black feedstock. This is our resin, and this is pellet. We produce this, and then we produce this. Let's come back to diesel again. But most of the diesel we see is not as clear as this. àyà ní ọ̀gá mi ẹ mọ̀ wulẹ̀ làágùn jìnnà pé kì í ṣe epo nìkan ló bá débẹ̀ wípé sẹ́yìn ò mọ̀ wípé product tó ń ṣe ń lo òyìnbó tó ń ṣerú ẹ̀ náà ní nàìjíríà kó yàtọ̀ síra wọn ṣe bẹ́ẹ̀ ti tẹ́sítì bàbá dúdú rí ń bì mo ní ẹ rí pé ti bí òkì tó ti nàìjíríà mo lóòótọ́ mọ̀ ni kó kí bí náà nǹkan fanta bí ẹ rí bó ṣe ní mo ní bẹ́ẹ̀ ni òótọ́ ni ó yàtọ̀ síra wọn standard tó fi ń produce yẹ sí orílẹ̀-èdè kọ̀ọ̀kan mo ní ó yàtọ̀ ṣùgbọ́n ṣètùmọ̀ ẹ̀ náà wá ní wípé substandard náà ń tà nàìjíríà ó ní rárá ó ní kò rí bẹ́ẹ̀ ń ṣe bí mọ́tò tóyìnbó ń lò ní nàìjíríà náà ń lò nàìjíríà ní àmì ìlú òyìnbó náà ti ń kó mọ́tò wá kí ló wá dé tépo standard yàtọ̀ mo lémi ò mọ̀ ẹ̀yà mọ̀ bí mi ní jam question. ó dá ikọ̀ àbọ̀ para ẹja wá sáré fẹlẹ́ ìdí ládé ẹja dé ọ̀dọ̀ gbajúgbajà akọrin takasúfèé ó gbajúgbajà káàkiri àgbáyé ni kì í ṣe láfíríkà nìkan Akon ẹ ti mọ̀ tó kọ ghetto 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 this remind me of question dédé orin kọ́lá wa kọ wọ́n ní òun àti ìyàwó rẹ̀ ó sì níyàwó tó pọ̀ torí mùsùlùmí ni òun kó ìyàwó jọ bíi tèmi náà ni wọ́n ní kan nù wọn gangan tí ó bá ṣe mọ̀mí mọ̀ gangan ní ti olófindé civil wọ́n nínú yóò bá kóra rẹ̀ jáde bí ọmọjọ́ mẹ́tọ̀ kó n fẹ́ divorce ló bá slam ẹ̀ ní suit ó ló máa gba 100 million ẹrù ni mo rí àbí pounds ẹrù ó ló máa gba 100 million ẹrù lọ́wọ́ rẹ̀ ní Akon bá rẹ́rìn sínú ó rò pé ó bẹ́ fọ̀n lábàtà ó rò pómi ló mú kú ó fẹ́ gba 100 million ẹrù nínú ogun tó ń kó lẹ̀ ẹ sì mọ̀ pé mọ́sí àwọn olówó nù wọ́n ní wọ́n bá gbẹ́jọ́ dé ilé ẹjọ́ bá ní ìwọ Ọ̀gbẹ́ni Akon só jẹ̀bi àbó jẹ̀bi ó ní my lord ọlọ́run mi ò jẹ̀bi kí ló fi jẹ̀bi ó ní òun ò ní kó mọ̀ pinnu ogún òun pé bó ti ẹ̀ jẹ́ wípé béèyàn bá kúná máa ń pín ogún yẹn ṣùgbọ́n nígbà tó ti lóun lọ tí òfin sì ti sọ wípé táwọn bá jọ ní ẹ̀rànjọ níní pé ó bá pinnu tóun òun ó pinnu tiẹ̀ náà òun ò lógún tó fẹ́ pín ó dáa ogún òun rèé o ẹwà àkáǹtì òun nígbà tí ó gba àkáǹtì ilẹ̀ náà bá rí pé $10,000 ló wà nínú àkáǹtì rẹ̀ $10,000 bó ló ṣe jẹ́ òwúlówó lọ́wọ́ bó ṣe rí àyáàjì ló ń lò láyáàjì ni òun ò ní kankan ṣùgbọ́n àwọn owó tí ń jáde nínú àkáǹtì rẹ̀ bó ló ṣe jẹ́ kò jáde rẹ̀ ibi kankan àjọ náà pọ̀ náà ni ṣùgbọ́n àtọ́pọ̀ ọgbà àwọn owó kan wọlé o mẹ́kì àwọn owó kan wọlé àkáǹtì wo ló fi wá mẹ́kì ẹ̀ ó ní kí ìṣóhun ló ń lo owó màmá òun ni mọ́níjà òun màmá òun kàn máa ń san sálárì fóun ni gbogbo owó rẹ̀ inú àkáǹtì màmá rẹ̀ lórí èkó sí wọ́n ní bóun lówó ṣe ń ṣe ní ìsìn pàápàá jùlọ àwọn fútbọ́là wọ́n ní bá ṣe ń ṣe ní ìsìn nítorí àwọn girlfriend yẹn tán bá ti dìyàwó tán wọ́n ní wọ́n fẹ́ divorce tán bá sì ti divorce wọ́n fẹ́ gba owó. ó dá o àní rí jù báyìí lọ́nà abala ti sáná wọlé àfẹ́dénà pẹ̀lú ní pápápá ẹ jẹ́ invite àyà káàyà wa gbé wa débẹ̀ nú abala ẹ̀yìn olólùfẹ́ wa abala comment section àròjọ́ mùsùlùkùn omi ò ṣe é ta ń kókó pápápá ni ó yá. mo tún kí n kábà sínú abala ẹ̀yìn olólùfẹ́ wa abala comment section pápápá láṣẹ o torí kọ́mẹ́ntì tó ní gùn gan Atadé sínú ọ̀làdẹ́ndì bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ó kú làákàyè rẹ kò ní kú láìláà mi pẹ̀lú ọ̀rọ̀ ẹnu arákùnrin tó ń sọ̀rọ̀ yìí o ó fi hàn pé ọmọ àràbù ni tó lóun wá represent USA ipò kí ló ní
ordinary advisor. Bẹ́ẹ̀ náà ni at Salibakari wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bò ní o mo wà dáadáa o mo gbé kùndùsì fún wọn ní Kogi o if we can follow these footsteps in the southwest it will be fantastic. Bẹ́ẹ̀ ni at Adesina Ọládẹ́yìndé wọ́n ní lórí àwọn afẹ́nifówó tó pe ara wọn ní Afẹ́nifẹ́re owó àti ipò tí ìjọba máa fún wọn ni wọ́n ń wá o ní ti àwọn ọba Yorùbá kò sí èyí tó lè sọ̀rọ̀ sókè nítorí gbogbo wọn ló ń ṣe wọléwọ̀de pẹ̀lú Sultan àti olóṣèlú ọba Edo àti àwọn ọba Igbo wọn kò bá àwọn Sultan àti olóṣèlú dọwọ́ pọ̀ nídìí èyí wọ́n lè sọ̀rọ̀ bó ṣe wù wọ́n ẹ ṣeun bàbá mi. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà sọ́dọ̀ Boxer Pa wọ́n ní these Afẹ́nifẹ́re people are being sponsored by the politicians. How can one aláìmọ̀kànmọ̀kàn tell us the pan Nigeria bí wọ́n ti kúrò ń pan Yorùbá nation now Oòduà nation now Sunday Igboho now. Bẹ́ẹ̀ ni yóò dáa fún yín Sunday Igboho now. Báàmì Ọládéwálé mo ti dọ́dọ̀ yín wọ́n ní àwọn mélòó kan nínú ọmọ Nàìjíríà ti jẹ́wọ́ wọ́n wá di ẹran àmúso àwọn ọ̀fọ́n olóṣèlú nítorí ẹ̀gúnjẹ apapín àtẹnujẹ ó máa ṣe ó ṣe fún wọn. Àtọmọlára ó bọ́ bí ẹkú iṣẹ́ takuntakun ìbá bọ́ba jíròrò àwọn ọba tó lè sọ̀rọ̀ sókè ni mò ń bá jíròrò kì í ṣàwọn tán gbẹnu dákẹ́ ọgbọ́n àti ìmọ̀ tí ẹ fi ṣe àwọn atótónu náà yóò máa pọ̀ sí àṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run ẹ máa di ipò pàtàkì mú àmì o bí abagba Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́ mi wọ́n fún mi ń kóríyá kí ni mo sọ tó wóyin lórí mọ́ mi ẹ fẹ́ fún mi ń pò láti Canada náà ti tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí àtolúmẹsẹ̀ Ayọ̀mídé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o kí Ọlọ́run ọba máa ṣe àtìlẹ́yìn fún yín àmì fún gbogbo wa o wọ́n tẹ̀ lọ́ọ̀sì nípa ọ̀rọ̀ Gani Adams ó ti wà pẹ̀lú àwọn agbódegbà Fúlàní oúnjẹ lára wọn wọ́n jọ ń jẹ ni wọ́n jọ ń tọwọ́ bọ̀ náà àwòkàn náà àti mọ́ mi Fatima lẹ́kítọ́rà mi ẹ̀kú jọ mẹ́ta ìdí tá à ṣe rí kọ́mẹ́ǹtì yín ẹ̀wọ̀n pẹ́ kọ́ ṣùgbọ́n àbúlé mu yín o Abubakar wọ́n ní SB ọ̀gá mi Ọlọ́run lọ̀gá wa ẹ káàárọ̀ ṣàìbá ìfẹsọ̀wápọ̀ yóò jẹ yín tẹ̀bítẹ̀bí láṣẹ Ọlọ́run yóò yẹ yín náà ẹ̀kọ́ àmì láṣẹ Olúwa Ọlọ́run Èdùmàrè wọ́n tẹ stars ya bàbá yẹn kò lè ní àjẹ́ndà Yorùbá country láìláì sí ẹ rí pé Fúlàní ni bọ̀dà Fáyọ̀sí pawọ́dà Oòduà country is our pride and agenda no surrender inshallah at Ahmed Akinlabi wọ́n ní mo kí yín Chief Bobby ojúgbàmí tì fún àwọn Afẹ́nifẹ́re bíi Chief no agenda ṣe bẹ̀rẹ̀ sí contradict ara ẹ̀ nítorí Tinubu ti tọ́ ni kú yẹn o àwọn ológun ti ní rárá o ṣùgbọ́n kí ààrẹ Tinubu mọ̀kànra wọn wọ́n wá parọ́ mọ́ ìdánwò wọ́n fọwọ́ bò mọ́lẹ̀ nítorí àwọn ọmọ ènìyàn ńlá tó wà nínú wa ní o ṣùgbọ́n olódò idẹ dákẹ́ nítorí second term wọ́n níbẹ̀ yẹn bá dákẹ́ tari ó bá dákẹ́ mú rí lọ́ọ̀fù tẹ̀tẹ̀ sí àjàre fi wọ́n lẹ̀ omi ó tó tẹ́yìn bọ̀gbìn wọn lẹ́nu Atade Nka Adébáyọ̀ wọ́n ní ibà ambassador of truth news bàmí mo kí yín o good evening sir you are forgetting that Afẹ́nifẹ́re is two factions those useless old people we are not waiting for them again because the politicians have bought them all but no problem Fulani herdsmen and bandits will soon attack Yoruba as they are attacking Kwara State. Àsọtẹ́lẹ̀ nu o bẹ́ẹ̀ náà ni at Rosemary Fábúmúyì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby o àáfi wọn pa wẹ̀rẹ́ àti alias wẹ́dẹ̀wẹ̀dẹ̀ ni bẹ́ẹ̀ ni mọ́ mi o ẹ̀kú iṣẹ́ Oòduà nation náà wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu. Saturday Nka Adébáyọ̀ wọ́n ní Oòduà nation shall stand in Jesus name amen God bless Baba Akintoye and God bless Baba Sunday Igboho ṣá. Àmì bá mi fọlọ́n sọ́ta nímọ̀lá wọn ní ààrẹ Tinubu Olúwa ránṣẹ́ sí jẹ́ kí àwọn ènìyàn mi lọ sí ilẹ̀ ìlérí Oòduà nation tí mo ti pèsè fún wọn àwọn ènìyàn ní Oòduà nation ó going back wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu. Kọ́mẹ̀ntì pọ̀ lónìí ẹjọ́ àlèmọ́ lè ka méjì o ìkọ̀ọ̀kan ni ó kan ẹnì kọ̀ọ̀kan a fẹ́ mú gbogbo ẹ̀ lò bẹ́ẹ̀ náà ni mọ́ mi títí láyé bá ń jí wọ́n ní ibi tí Olúwa máa gbé Yorùbá dé kò sẹ́ni tó lè dí ọ̀nà ẹ fi Afẹ́nifẹ́re sílẹ̀ wọ́n ń ṣe lásán ni bẹ́ẹ̀ náà ni ẹ jáde ọ̀dọ̀ àti mọ́ mi Alhaja Amọ̀dínà Solomon wọ́n ní tí gbogbo ìlú bá ń ṣe tí gbogbo ìlú lẹ́fẹ̀ẹ́ tí gbogbo ìlú bá ń ṣe báyìí wọ́n á tán nílùú you cook for them you drive for them you run reruns for them you are part of them good job o. at Alautija ní bá mi ní ẹkú ètò Ọ̀gbẹ́ni Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí bá mi ẹ wo pápá ti dá padà fẹ́ tí ń to Ọlọ́run ní tó kì í ṣàwà àwa ń dàrú ni o Ọlọ́run lọ́bọ̀ lumeto bẹ́ẹ̀ náà ni at Gloria Onanuga wọ́n ní Olúbùnmi Òjó system is not the best and is not working. I'm 67 years old. I need to renew my Nigerian passport. I have my NIN, my old passport. The system is asking me to submit my birth certificate which I do not know its whereabouts. Does that mean NIN ti kó gojá gbogbo ẹ̀ ló ti ní? Does that mean I cannot renew my old passport? Ogbeni Bobby, please help me ask Mr. Olúbùnmi Òjó. In America, we renew our passport by sending back the old one we have together with the application. How come Nigeria is different? System yẹn ló ní problem. Àti wípé ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ lánàá kó mọ̀ jẹ́ wípé òun ló ń lẹ́yìn rí i. Kí ló dé? Nígbà tẹ́ NIN ti fún wọn ní gbogbo kínní. Mo dẹ̀ ra arábìnrin kan ní UK tó ń yìn wọ́n lánàá wípé gbogbo ẹ̀ inú ilé lòun ti ṣe. Top print gan ó lórí fóònù lòun ti ṣe top print. Ẹgbẹ́ ẹ̀yin ará UK ṣe lóòótọ́ ni. Ó lórí fóònù ló ń ti ṣe top print òun kàn lọ sí post office nígbà tí passport ń rẹ́dí òun rí ìgbà pé òun ò tiẹ̀ yọjú sẹ́mbàsì Nàìjíríà ẹ gbọ́
kó má jẹ́ pé wọ́n ń ti àwọn kan síta wọ́n á ń parọ́ fún wa o. Mọ́ọ̀mí àbáyín béèrè á ṣèwádìí lórí ẹ̀ fún one time. Àtàdésọlá Ọládèjì wọ́n ní ẹ̀ẹ̀kejì tí àwọn Fúlàní fẹ́ gba ìjọba lọ́wọ́ Tinubu rèé o. President Tinubu la fi ń sọ fún bàbá Tinubu pé Nàìjíríà dákun pín torí àrọ́mọdọ́mọ Tinubu. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn òdodo ọ̀rọ̀ lásán yẹn lẹ́yìn òdodo irọ́ ló kù, àbí òdodo ọ̀rọ̀ yìí sì tán ẹni tó òdodo ọ̀rọ̀ bá ti tán lẹ́nu ẹ̀ irọ́ ló kù. Àti àfinúsọgbọ́n wọn ní ibà òtítọ́ kòrò ibà sójú abẹ́ ń kó ẹ má dá òpònú lóhùn wa èdè Ọ̀túnba wèrè kò sí ìyàtọ̀ láàrin gbogbo wọn Ọ̀túnba lábẹ́ ọba àkátà tó jẹ olórìṣà mùsùlùmí ló jẹ oyè láàrin àwọn olórìṣà olè ní gbogbo yín kí ló mọ̀ nípa àṣà ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ nǹkan kan nípa àṣà. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adọ́dọ̀ àtọ̀rọ̀ ábí ọlọ́pàá dé wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò is not Yorùbá man, is a Fulani man born in one of the Ekiti villages. ẹ̀sọ́ ẹ̀yìn náà fọwọ́ sí pé kan yan Ààrẹ Ọ̀nà Kakanfò míì ọba náà ní ìpè méjì láàfin Ààrẹ Ọ̀nà Kakanfò lè pé méjìlá àbí ìjòyè ní ìjòyè lè pé méjìlá mi kọ́ mo fi kọrin Àyìndé wá sí òwò ọba ni Sàràdé tó wà lórí mi ọba fújì ni mo jó ní kọ́lá wa kọ. Mọ́ mi ọmọlẹ́wà Adésọlá mo ti dọ́dọ̀ yín o wọ́n ní ẹ̀yin Afẹ́nifẹ́re ẹ lọ tún èrò yín pa nǹkan ti yàtọ̀ púpọ̀ sí ti ìgbà bàbá wa láyé ìgbà náà ibà gbé wa débẹ̀ ó dàárọ̀ ká sùn láyọ̀ ká jí láyọ̀ o lágbára Elédùmarè wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan parun giramayọ ìyẹn ìwọ̀n ní wa ẹni tí ẹjẹ́ àlọ́ tààràtà rábàyè sí ọ̀dọ̀ at Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ ẹ bá wa wádìí ipò tí ọkùnrin yìí dìmú nínú administration Trump kò dípò kankan mú advisor gẹ́gẹ́ bí àná ó fẹ́ ọmọ rẹ̀ fẹ́ ọmọ Trump ni advisor lásán kì í ṣe advisor economic ní gan mi ò mẹ́ràn wa ó ti wá pẹ́ Nàìjíríà ó ti pẹ́ dáadáa because this looks like kàjó àgbélẹ̀rọ gidi ní irú eléyìí tí ní rẹ́nu ṣe múrí lọ́ọ̀fù tẹ̀tẹ̀ sí àti nǹkan panu wọ́n kàn fi ṣe advisor ní ẹ mọ̀ bí àwọn tán máa ń yàn káàkiri from different countries kì í sọ ọmọ Amẹ́ríkà náà bá ṣe gbọ́ ọmọ Lebanon ni ṣùgbọ́n ó ti pẹ́ l'Amẹ́ríkà bóyá ó ti wá níwèé àmọ́. Bẹ́ẹ̀ náà ni Dorcas Odolu Atúnmiṣe wọ́n ní agbára tí Madikisi rí ní ọ̀dọ̀ ìjọba Èkó ló fẹ́ máa ṣìlò yìí o. Àwọn ọba abroad máa tàbùkù ní o wọ́n máa tàbùkù Yorùbá do as I say olóṣó ti wà tipẹ́tipẹ́ Afẹ́nifẹ́re fẹ́ gbawó lọ́wọ́ Tinubu ni o. Ojú máa tì wọ́n nítorí orílẹ̀-èdè Oòduà ti dé from Providence Rhode Island do as I say olóṣó tẹ́ ẹ sọ ṣé wọ́n àánú ṣọ́ọ̀ṣì ni ṣé olóṣó máa tún rè do pásítọ̀ nù ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ náà ni tẹ́ ẹ bá ti rí kan tí ń lọ lọ́wọ́ ní ìsìn lórí ọ̀rọ̀ Mountain of Fire èmi ò ní rọ́ ni n ò lóòótọ́ ni mo kàn ní lọ lọ́wọ́ ni o bẹ́ẹ̀ bá ti gbọ́ ẹ lórí bọ́. Bẹ́ẹ̀ náà ni Àtìyẹmí Ìgè wọ́n ní ó ga o òótọ́ ọ̀rọ̀ korò ojú kì í pojú jẹ ọkọ ìyàwó tuntun ẹ ṣe ẹkú ẹ̀mí lẹ̀ ń bá wí ẹkú ọ̀gìnìtì abẹ́rẹ́ rí nǹkan. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí mo rí lọ́ọ̀fù tẹ̀tẹ̀ sí àwọn mọ́ọ̀mí Janet Adigbẹ̀dẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa kú iṣẹ́ o mọ́ọ̀mí Ọlọ́run ní í ṣiṣẹ́ rẹ o ó sàn gbé wa débẹ̀ ọ̀rọ̀ wa nílùú yẹn kọ́ngùn ni wá kọ́ngùn síbì kan lọ́jọ́ kan iná ti jó dórí kókó olódò dẹ kí sára o tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ààbò gbogbo àgbáyé ń wò wá o kò ní rẹ̀ wá Oòduà nation nogomba wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. àti Debbie Dáre wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakí mi lẹ̀ ń kí ló ní tẹ̀ ń kí mi Ọlọ́run ni ẹ bá ń kí Ọlọ́run ni o wọ́n ní arẹ́njí ní òyìnbó yìí o kì í ṣe ìbò arabu ní bá mi kí Olúwa gbà wá lọ́wọ́ ìjọba aláìdáyidà ẹ̀tàn ti pọ̀ ju ó popular wọ́n ní Oòduà nation no going back. At Olúnìkáàdé wọ́n ní nítorí Yorùbá agenda ní Babangida ṣe pa bàbá Awólọ́wọ̀ báwo wá ní Afẹ́nifẹ́re yóò ṣe sọ pé Yorùbá kò ní agenda Yorùbá kìkì dá ọmọ àlè Yorùbá tí ń jẹ́ Afẹ́nifẹ́re bí. Odidi okò ọ̀rọ̀ ńlá ní báàmì Olúnìkáàdé gbélú wọn yìí o. At Ajibowa Babatunde Johnson wọ́n ní bro kò ní bàjẹ́ fún yàmi àtẹ̀yìn náà àti gbogbo wa o. The issue of Boko Haram in the north ó máa dàbí ọ̀rọ̀ àwọn Palestine tí wọ́n fi àwọn Hamas ṣe jagunjagun fún ìdáàbòbò ara wọn bẹ́ẹ̀ ló ṣe ẹgbàá ṣe é rí lọ́jọ́ iwájú gan kásàgbòmìnira ọ̀rọ̀ wa ó dàbí ọ̀rọ̀ Israeli àti Palestine àwọn Boko Haram ní ó mọ̀ dúró bí Hamas wọ́n mọ̀ tán ṣe wọ́n ti calculate gbogbo agenda àwọn wípé ó dáa tí gbogbo wa bá ti ẹ̀yà pa ẹ̀jẹ̀ ẹ̀rí bẹ́ẹ̀ yóò bá ò tí ì mọ̀ tí ń ṣe wọ́n. Bẹ́ẹ̀ náà ni Àtàtìnúkẹ́ Odùkọ́yà wọ́n ní ó bí it was Fashola that eliminated land grabbers ṣeun and tout in Lagos State. He did a very good job in Lagos State. He cleaned Oshodi. You can pass Oshodi at night during his tenure. Ambode too tried. Ẹ ṣe tẹ ẹran létí àwọn méjèèjì ẹ̀mọ́ wọn rántí wọn lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n sẹ́ ẹran yòókù. At Adéyẹmí Pópóọlá Bàmí ní Mr. Bobby inside church. Ẹ wòye mi náà lẹ́nu ó mà ga o. Àwọn ọmọ ìjọ yòókù sì ní mọ̀ bí ó sì ń dáná sáwọn ọmọ ìjọ náà lábẹ́ ẹni tó tiẹ̀ ṣerú ẹ̀yọ́ láwọn ọmọ ìjọ ti ń dáná rú ẹ̀ sí lábẹ́. Ayé ti bàjẹ́ o. Thank you my mama for the training you gave me èmi náà dúpẹ́ lọ́wọ́ mọ́ mi o ẹ kú iṣẹ́ o Mr. Bobby. Ṣùgbọ́n bá mi temptation táwọn pásọ yẹn náà ńlá àkọjọ ojoojúmọ́ wákàtí kò yí sí o èèyàn ó rè celebrance kò ní wọ́ pátá lọ. Bómi Crystal love náà ni ayé yín ò ní bàjẹ́.
mọ́ọ̀mí grandma Josephine Aláwìyé wọn ní ọkùnrin aláwọ̀ funfun yìí kò sọ̀rọ̀ tó dára rárá ojúṣàájú pọ̀ ṣùgbọ́n ẹ̀san ń bọ̀ ní Olúwa wí omi inú ń kan mí fún àìsòtítọ́ àìsòdodo ìdájọ́ ń bẹ Oòduà nation of November ló lè gbà wá from London. At Gloria Onanuga, when he said Tinubu gave you part of your share from Nigerian resources, why are you saying thank you to him? It is not Sheikh Tinubu's money. This is part of Nigeria. Apple that belong to all Nigeria. Pé kájọ mọ́ ẹ̀jẹ̀ apple lọ ọ̀dà inú ọgbà àjàrà láwà. At mọ́ọ̀mí Ọláyínká Adésínà yọ iye yín bá mi plus 70 plus nǹkan ó ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìlú. I heard the woman yesterday all she said concerning Akpabio very sad story and public disgrace. Olóko gbèsè gbogbo èèyàn ló fẹ́ bá sùn tán ní kòkòrò rẹ̀ máa kó àrùn jẹjẹrẹ tí ò bá ṣe mọ́lé o. At Funboard wọ́n ní they are too educative to the detriment of their existence. Bẹ́ẹ̀ ni o education náà ló fẹ́ báyé wọn jẹ́ èèbù pọ̀. At mọ́ọ̀mí Alájà Scott Adigun mọ́ọ̀mí ọ̀dà fún mo ti rí nípa ti join member wa platinum member ó ńlá lè fi ń wò wá o pọ̀ wọ́n ní cheese àfipàkà òbí kí wọ́n sá máa gbé wọn ṣáyà náà ni àfi bí àfi ṣe ọkùnrin ẹ̀ṣọ́ gígùn. Wọ́n ní kí jìmẹ̀rẹ̀ àwọn ọkùnrin sọ gígùn ká mọ̀ bá gúngẹ́ aládé o happy birthday to bàbá òní igba ọdún kan. Àṣẹ o bàbá Ládọjà yóò ṣe méjèèjì pọ̀ wọn ò sí lábẹ́ Ọbásanjọ́ mọ́ kí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá gùn fún wa ní wa mi plenty love bàbá mi. Sàlá àwọn tẹ love ṣe àtọ̀ gẹ̀dẹ̀ mọ́ mi mò ń love yín gan mo jẹ́ yín ní call sámọ̀ bínú. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Olúfúnkẹ́ Fájùmọ́lú wọn ní OB níbo ni àwọn ọmọ ológun òfurufú Nàìjíríà wà Afẹ́nifẹ́re ní wọn ò ní àjẹ́ndà ṣùgbọ́n wọn láwọn ò lájẹ́ndà wọn láwọn ò lájẹ́ndà Yorùbá ṣùgbọ́n ọmọ Oòduà ní àjẹ́ndà wa ni láti gba ilẹ̀ Oòduà wa láti dá dúró bí orílẹ̀-èdè. Mọ́ mi ẹjẹ́ àlá dáadáa wọn láwọn ní àjẹ́ndà wọn ní ṣùgbọ́n kì í ṣe ti Yorùbá it's not Yorùbá àjẹ́ndà gbogbo àwọn èèyàn làwọn wà fún. Bẹ́ẹ̀ náà ni at Martin Adébọ̀wálé wọ́n ní OB kò sẹ́mi tó mọ òkè kò sẹ́ni lẹ́fẹ́ kọ kò sẹ́ni tó mọ ọkùnrin yìí ní Amẹ́ríkà ilé yìí wá gbá yín ni o wọ́n ti ní envoy ni o àna Trump. Tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣe dáadáa kán wá ẹni tó ń bá Trump ṣiṣẹ́ gangan tí ò gbé Nàìjíríà rí tí ò ṣiṣẹ́ Nàìjíríà rí eléyìí ti ṣiṣẹ́ Nàìjíríà rí dáadáa ó ṣiṣẹ́ ní square motor tí ò tiẹ̀ ní relationship kankan pẹ̀lú Nàìjíríà kan jẹ́ wá gbé wọ́n lẹ́yìn. Àti oyemi sí Sàlámù mi wọ́n ní àjẹ́ndà tí Ojukwu gbé kalẹ̀ ní àwọn ọmọ Ìgbò ń tẹ̀lé yìí kò sí ọ̀nà tí wọ́n máa gbégbà ọmọ Oòduà ń lọ bí a ti kọ̀wé rẹ̀ Oòduà nation tètè dé o. At Kemo Blonsky wọ́n bú sẹ́yìn wọ́n ní give Regina water o ìyá rẹ̀ ti kó bá ẹ̀yin tí ẹ̀ ń ra packaging on social media ẹ pẹ̀lẹ́ o SMH mi tí ìmọ̀túnmọ̀ SMH yìí o. mọ́ mi mẹ́rin òdùnnú ìtẹ̀mí nìkan wọ́n ní akáyín Afẹ́nifẹ́re ò mọ nǹkan tó ń sọ Awólọ́wọ̀ tó sọ wípé àwa la máa gba ara wa tó bá yá sí Afẹ́nifẹ́re ò sí níbẹ̀ ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá bí a bá ti ní àjẹ́ndà ọ̀rọ̀ yín ti yé wa o Oòduà nation ni àjẹ́ndà ọmọlúwàbí Yorùbá tiwa ẹ fẹ́ tẹ́ Yorùbá nation no going back tètè dé o wọ́n tẹ love sí a. At Sade Ìbírónkẹ́ mọ́ mi olórí Sade lóòótọ́ wọ́n ní General Bobby olóhùn ìyọ̀ ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ o àwọn Afẹ́nifẹ́re jẹ́ ìfàsẹ́yìn tàbí ìtìjú fún àwọn ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ẹ jẹ́ ká dá ẹgbẹ́ sílẹ̀ tí yóò rẹpísẹ́ǹtì àwọn ọmọ Yorùbá àtàtà Tinubu fi CSI sílẹ̀ kì í ṣe ọ̀daràn Oòduà nation no going back àyà ìmọ̀dóye eré o kàbìtì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n sọwọ́ méjì sókè bíi ti bàbá wa Awólọ́wọ̀. At mami wọ́n ní ibà Yorùbá àjẹ́ndà ibà òmìnira làjẹ́ndà mi àyà èpè Aláàfin Awólẹ̀ ló ń ja agbẹnusọ Afẹ́nifẹ́re tó ń sọ ìsọkúsọ lẹ́nu o bí ẹja àdín mo fẹ́ lẹ́ja dídín ẹja àdín tiẹ̀ ó bí ìbá mi kí ambassador. At Kọjú Abẹ́ǹkó wọ́n ní that is right and that is the more reason why they should stop mentioning Yorùbá as a tribe they defend they are not recognized. Wọ́n ní káfẹ́nifẹ́re kí wọ́n mọ̀ dárúkọ Yorùbá mọ́ gẹ́gẹ́ bí ìran àti ẹ̀yà tó ń represent ara wọn náà represent o àtàwọn àlejò. Àtọ́lápéjú àṣà ìwọ́n ní ó bí ibà Fáyọ̀ kọ́ọ̀tì ìmìlẹ̀ ń ké sí ṣé Gani Adams ń dúró de ìjọba láti sọ fún wípé kó lọ kojú àwọn apànìyàn ní ilẹ̀ Yorùbá ẹ jẹ́ kí gbogbo wọn máa ṣe nǹkan tó wù wọ́n ìdájọ́ ti dé tán Oòduà nation no going back from Chicago wọn tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu. At Toyin-Nori wọ́n ní àwọn àyà mẹ́ta àrò mẹ́ta àbí àwọn ìyá mẹ́ta wọ́n rún custom officer pa wọ́n rún pa o what a man can do woman can do better. Ẹ̀yin gangan ló yẹ ká mọ̀ pé wọ́n ẹ̀dẹ̀ torí ẹ̀ ń fi wá pa wọ́n ẹ̀dẹ̀ lórí ìkànnì ẹ̀ ń mú eyín wa ẹ̀ ń fẹ́ eyín wa ta. Àtàbíọ́dún Àṣàbí Agbósásá wọn ní àwọn Afẹ́nifẹ́re they are the ones drawing Yorùbá nation backwards.
Bami Richard Ibidapo member ni wọ́n ní God bless you Ogbeni Bobby and you too and your household ẹ bá ń kí mọ́mì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ mọ́ bá ń kí mọ́mì lójoojúmọ́ torí mọ́mì program yìí ni mọ́mì owó tán fi nífẹ̀ẹ́ yín sí. Astella o mọ́ mi ní Oòduà nation no going back bàbá Tinubu ẹjọ́ ẹ bá wa sí Sunday Igboho májàsọ́lá àdìsá ọmọ Adéyẹmọ sílẹ̀ kì í ṣe apànìyàn thank you sir bàbá wọ́n ti dúpẹ́ lẹ́ o in anticipation prepaid náà fi ọpẹ́ wọn ṣe kẹyà ṣe o. Mọ́mí àná ó sùn wọn ní pọ̀pọ̀pọ̀pọ̀ Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Àtolú Adésínà wọ́n tẹ Adésíyà gìtá trumpet wọ́n ní a máa kọrin ìyìn sólú gbàlà. At Adétáyọ̀ Adégẹyẹ wọ́n ní ó bí apá yóò ṣe ẹ̀sìn Awórò orí Natasha ló ń bá a jà lẹ́yìn àwọn bàbá wa Awólọ́wọ̀ Afẹ́nifẹ́re kò wà fún ọmọ Yorùbá mọ́ kí Olódùmarè gbà wá orílẹ̀-èdè Oòduà fún wa kíákíá ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà. Àti mo súnmọ́lá Olúwo tèmi nìkan mọ́ mi yóò yẹ yín Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan kí ni ayé yìí dà báyìí o ṣé ilé kan àbí ilẹ̀ kan ni ọmọbìnrin yìí ti jáde ilé tàbí kí ni láti pe irú èyí ẹ̀yin pásítọ̀ ilé ìjọsìn abájọ tàdúrà yín kò ṣe gbà mọ́ ó máa ṣẹ́kù iṣẹ́ Bobby àtàyè àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu rẹpẹtẹ mọ́ mi tàdúrà pásítọ̀ tí ń ṣe orí ilé Yorùbá gbà àìmọye ọmọ ọjọ́ tó lọ ń gbàdúrà ń sọ́ọ̀sì wọn náà abájọ tàdúrà ò ṣe gbà Nàìjíríà ẹja àfẹ́ lójú débẹ̀ bẹ́ẹ̀ náà ni mọ́ mi fún mi Lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ẹ kò ní rí ogun àpadà sẹ́yìn Jesus name amen happy birthday to baba Ọọ̀ni of Ifẹ̀ àṣẹ ìsàmọ̀dún sáà ẹ̀kẹ́ àyà love you we love you too wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni at Francis Alade àbí Francis Lade wọ́n ní then what is the importance of Afẹ́nifẹ́re àmọ́ retí kan dá lóhùn. At Fẹ́mi Ayétiwa wọ́n ní Afẹ́nifẹ́re is a hypocritical organization that cannot be trusted especially when you have people like Dele Farotimi. Akíní Dele Farotimi tó ṣe fún mi faction mi ìmọ̀ nìyẹn. At YT mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbé wa débẹ̀ kó ètò takuntakun lóyún mọ́mọ́ ọjọ́ àbámẹ́ta tó ní sí àlàáfíà ní ẹwà àti gbogbo àwọn ènìyàn orí ìkànnì àlàáfíà ni o kò sì ní dágbére fún wa. Bàmí Lámìdí wọ́n ní ẹ kó ètò ọmọ Yorùbá Oòduà Afẹ́nifẹ́re olórí ìkà ní gbogbo yín alálẹ̀ àbíyín. Mọ́mí Mọ́mọ́dọ́là Bọ́láńlé Ògúndọ́là wọ́n ní Obi I really commend your efforts in reading Yoruba language expressed in this forum. I pray that God will release our Oòduà nation for us where we can know more about our language. More grease to your elbow. Regards to our love from Mọ́mọ́dọ́là. Mo rí kéèkì mo rí wine. Mọ́mí yóò dà fún yín. Ẹ ní dànù bí omi ìsanwó. Bàmí Òsénì Kẹ́hìndé Sàlámà wọ́n ní Yorùbá nation no going back. Àtàrí ọlá Adédèjẹ àmọ́ mi yọ yẹyin o na wow I no fit laugh o see as Mr. Fayose àwọn tó lọ lo AI Mr. Fayose àyà tí ní kì í ṣe Fayose tèkìtì o. Mọ mi mo ní Sọlára man I love ìran mi mo mọ̀ pé yóò wà nù kọ́mẹ́ǹtì wọn. Wọ́n ní eléyìí kì í ṣe Afẹ́nifẹ́re ẹ mọ̀ pé ń wèrè ẹnu ẹ̀ bíi ti àpàṣọ ewúrẹ́ Ọ̀gbẹ́ni Bobby àtàyà mi ọ̀hún ẹ̀kú ọjọ́ mẹ́ta o ayé ẹ̀yìn kò ní yẹ ẹ̀lẹ́ àmì Oòduà nation going back I love ìran mi mo mọ́ dòde nù kọ́mẹ́ǹtì wọn ni wọ́n tẹ lọ́ọ̀ sí amórítò mọ́tò. Mọ́ mi Grace olùsòótọ́ wọ́n ní kò sí ẹni tí ó ń ṣe comparison láàrin Ìgbòho òòṣà ọ̀nkùtébù alápàdíwà ọmọ aládìpọ̀ àti Gani Ìgè Àdàmú ṣùgbọ́n kí kálukú ṣe bí ó ti tọ́ àti bí ó ti yẹ ojú mọ́ tó yónú dáadáa Ìgbòho òòṣà nìkan ṣoṣo láàrí a ó sì máa pè é kí bú iyì fún títí láíláí nítorí pé ó ti ṣe é. Mọ́ọ̀mí Victoria Àbádéjọ wọ́n ní wonder shall never end ibà ìfẹsowápọ̀ a máa fi gbogbo wọn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ let Regina go live alone and see what single mother face. I'm glad that court grant the rally for Sowore. Oòduà nation going back asunla ẹ̀múrí wine wọ́n pàtẹ́wọ́ fún Jésù. Àti jáde sanmi ògbómùwágùn wọ́n ní Bobby you like woman ẹ ṣe. Mo rí love tẹ̀tẹ̀ sí àdébòmìnrin lẹ́yìn náà àbọ̀kùnrin ní. At Martins Wales Mark wọ́n ní you call yourself Agbasaga and your name is Waidi àyà sọ fún kópa orúkọ dà kúrò ní Àràbù. Agbasaga àbí agbẹnusọ Trump láti Amẹ́ríkà náà fẹ́ sọ. Bàmí òkè ńlá Adédọ̀tí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Olùkùnmi ẹkú wíkẹ́ndì arákùnrin bàbá mi kìíní ìgùn o ṣùgbọ́n wọn ó kà á. Arákùnrin yìí kì í ṣe ògidì Afẹ́nifẹ́re rárá àgbélẹ̀rọ gbáà ní o. Ojú ẹni yóò fàmílíà rárá níbi ìpàdé ní Ìkẹ́nẹ́ tàbí lọ́dọ̀ bàbá Reuben Fásórántì tàbí ọ̀dọ̀ bàbá Ayọ̀ Adébánjọ. Ó ní afẹnusọ faction kejì ti bàbá Fásórántì ní Ìjẹ̀bú Ogbó mo mọ̀ dáadáa. Màá rọ̀ yín kí ẹ bá wa ké sí bàbá wa Professor Banji Akintoye kí wọ́n sọ̀rọ̀ nípa Afẹ́nifẹ́re ohunkóhun tí ẹ bá gbọ́ lẹ́nu wọn kí ẹ mọ̀ wípé authentic ni ẹ kú iṣẹ́ òjàre ẹ̀sùn kírun bàbá wa ò ní padà sẹ́yìn rèé mọ́ tó sọ̀rọ̀ Afẹ́nifẹ́re wọ́n ti kó ń bẹ́ẹ̀ wọ́n ti juwọ́ síbẹ̀ ibi tẹ́yàn bá ti ṣe ó dàárọ̀ èyí tó ń ṣe ẹ káàárọ̀ ń bẹ́ẹ̀ mọ́. Àfẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní àyà
ọ̀gá ẹ̀ ò fẹ́ fi gbogbo ẹnu sọ ọmọ bó sẹ́rìn bó lẹ́sìn mọ̀ gbogbo àwọn oníṣẹ́ bíi kí wọ́n bọ́dún lọ. àṣẹ wà ó ti rí bẹ́ẹ̀ kò yí padà Jésù Olúwa wa. Fẹ́mi lóye MD USC wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Tóyìn Nọ́rì wọ́n ní ibà ṣàṣùṣẹ́ wà. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ mọ̀mọ́ ìṣìnà. Mo dúpẹ́ Adénúgà Wílà wọ́n ní ibà àgbè lọ́rùn lóko ẹ̀tún múnú ọ̀rọ̀ mi ẹ̀tún fi fún mi lóye. Oyè wa ń bóyè jẹ́ ẹ pín iṣẹ́ takuntakun Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀. Ọ̀gbẹ́ni Bobby ẹ dín àwọn ìyàwó yín kó I love your program wọ́n tẹ lọ́ọ̀sì àkílódé tí wọ́n dín wọn kù. Ẹ wọ́n mọ̀jẹ̀ kan bínú sí wọ́n ń gbọ́ wọn ní dínkù ẹ̀yin náà ní dínkù láṣẹ Ọlọ́run Èdùmàrè. Mélòó la ti wà fẹ́. Ṣadé Johnson wọ́n ní ìjọba ń bọ̀ dé ṣe dáadáa lórí ọ̀rọ̀ Ajagungbalẹ̀ ní Èkó nínú ìjọba rẹ̀ mo gbé kùndùsì fún o ẹ bá mi kí àyà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àyà wọn ní kí ọ. Ó dá ẹ káàbọ̀ padà a kú ìsinmi òní o ìsinmi olóyin mọ́mọ́ iṣẹ́ tún bẹ̀rẹ̀ lọ́la. Ẹ wá nǹkan jókòó lé ẹ gbádùn ẹ wo ẹyẹ bá jẹ lẹyẹ máa gbé fò ẹ gbádùn sí mi lọ́rùn ẹ wá nǹkan olómi tútù bó sì ṣe lifting tea olówó ń fadoro ẹ máa fi sọ̀rọ̀ àdìyàkẹ́ ẹ máa fi tì sọ́ǹkì. wọ́n á máa gbé yín débẹ̀ nǹkan ọ̀kan ìjèjì gbogbo ibi tá a ti mẹ́nubà náà àkórí ìròyìn yóò ṣe déédéé àní pẹ́ wọ́n gbé yín dé bus stop gangan ni wọ́n gbé yín sí wọ́n jà yín sí bẹ́ẹ̀ ni ẹ má wọrí. Ó dá alákọ̀ọ́kọ́ báyìí bá pín kó kárí kó kákó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀dọ̀ World Bank là ń gbà lọ níbi tí World Bank tí wọ́n ti ń sá Nàìjíríà ń gbẹ́rẹ́ papọ̀ wípé ẹ má sùn ẹ má sàsùn péye o pé World Bank President Ajay Banga has warned ó kìlọ̀ ni wípé without deliberate and coordinated global action the growing population of young people could become a source of instability rather than a catalyst for progress. Wọ́n wá ní ọ̀rọ̀ tó ń sọ ìmọ̀sọ́ bí òwe náà ọ̀rọ̀ rẹ mọ́lẹ̀ gangan jẹ́ mọ́lẹ̀. Only this was as he projected that Nigeria's population may rise by about 130 million by the year 2050. Mo ní 2050 lọ́nlọ́n lẹ̀rù wá ń báyìí. Wọ́n ní bóyìnbó ṣe máa plánù lẹ́nu Nàìjíríà ló lè mọ́ ní plánù. Wọ́n ní báwọn òyìnbó ṣe máa plánù 2050 ò ní pẹ́ dé mọ́ 2030 tàn project sí lórí global warming 2030 ló ti fẹ́ dé àbí ìṣe 2025 láwà 2020 àti lo 2025 tàn láṣẹ Ọlọ́run a tún lo 2026 2030 tó dé. Àwọn òyìnbó máa plánù lẹ́ni. Only Banga disclosed this during the 2025 annual meeting of the International Monetary Fund mo sọ fún yín and the World Bank Group mo ní ìbejì nìyẹn. Bí IMF bá sọ̀rọ̀ lónìí ẹ máa retí tí World Bank yóò sọ ọjọ́ tó bá tẹ̀lé. IMF ló sọ̀rọ̀ wípé sí lára rising economy ẹ wá ohun tí World Bank náà sọ lónìí. Wọ́n ní ṣùgbọ́n population yẹn rise bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí Nàìjíríà àti population wọn rise gan tán ní population wọn rise wọn mọ iye wọn. Òyìnbó ní sọ iye population òyìnbó ní sọ tí ó rise òyìnbó ní sọ ẹ bá dé àwọn Nàìjíríà lè kó ti 250 lónìí kó tún dọ̀la káwọn aláṣẹ míì tún kó ti 200 àwọn aláṣẹ míì àkó ti 220 230 nígbà tẹ́ ẹ bá mọ iye yín ẹ sì ń yáyọ wípé ẹ ní INEC chairman tuntun ebi ẹ bá mọ iye yín lẹ́ẹ̀tọ́ mọ iye àwọn registered voters lẹ́ẹ̀tọ́ mọ pé iye báyìí ló vote nílẹ̀ Haúsá o ẹ gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ iye tán jẹ́ àbí èèyàn bá jẹ́ 200,000 bí kan nílùú kan tẹ́ wá lọ ṣe ìdìbò ńbẹ̀ tán wá sọ fún yín pé 500,000 làwọn èèyàn tó vote irú ẹ̀ sàǹpù Ẹdó tán wá ní 500,000 làwọn èèyàn tó vote yáà ní gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ẹni ní ìbọn náà ti rí 250,000 yòókù tán file. Mo sì ń sọ wípé population counting census ó ṣe kókó ẹ jẹ́ àkó ń bẹ́ o ẹ dúpẹ́ lọ́wọ́ World Bank àbẹ́ẹ̀ ní dúpẹ́ lọ́wọ́ wọn ni àwọn náà mọ̀ ìyá yín lówó ẹ jẹ́ àlọ́ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé à ń lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ológun nípa ìròyìn tó já rìnrìn lánàá tán sọ wípé àwọn ológun kan àwọn ọmọ ológun kan àwọn ọ́físà tó sì jẹ́ ọ̀gá ni wọ́n pé wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ ààrẹ Tinubu ṣùgbọ́n tí iléeṣẹ́ ológun ti wá jáde pé kò rí bẹ́ẹ̀ o wọ́n ní iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé irọ́ ńlá tó jìnnà sóòótọ́ ní ìròyìn kan tó sọ wípé àwọn ológun gbìyànjú láti gba ìjọba ààrẹ Tinubu láti dojú ẹ̀ délẹ̀ wọ́n ní ìròyìn ọ̀hún ló ní iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́gilé ètò yíyan bí ológun níbi ayẹyẹ àyájọ́ òmìnira ọdún 75 orílẹ̀-èdè Nàìjíríà ṣé láàdọ́rin ni àbí bẹ́ẹ̀ náà ni láàdọ́rin ni nítorí àwọn ọmọ ogun kan tó gbìyànjú láti dojú ìjọba Tinubu bọlẹ̀ ìròyìn náà tún sọ wípé àwọn ọmọ ogun 16 tí ilé-iṣẹ́ ológun Nàìjíríà jù sí àhámọ́ tí wọ́n sì ń sọ tẹnu wọn lọ́wọ́lọ́wọ́ ní í ṣe pẹ̀lú ìgbìyànjú láti gbàjọba tipátipá lọ́wọ́ ààrẹ Tinubu àmọ́ adarí ètò ìròyìn ilé-iṣẹ́ ológun Nàìjíríà l'Àbújá ọ̀gágun Túkọ̀ Gúsó
ti sọ pé ìròyìn òféèkè pọ́nbélé ni ìròyìn ọ̀hún àti pé ọ̀nà láti dá ìbẹ̀rù bojo sílẹ̀ sára àwọn ọmọ Nàìjíríà ni mo níta ní bẹ̀rù. Ọ̀gá Gúúsù tún ní irú ìròyìn tún lè kó ìbẹ̀rù bá àwọn ọmọ Nàìjíríà àti pé wọ́n lè kọ̀yìn aráàlú sí ìjọba tó wà lóde. A fẹ́ kí gbogbo èèyàn mọ̀ ní sọ̀rọ̀ kìí ṣèmi ò pé nǹkan tí kò jẹ́ káwọn ọmọ ogun yan bí ológun láti ṣàyájọ́ òmìnira ọdún 75 Nàìjíríà ní ìpàdé kan tí Ààrẹ Tinubu lọ fún ní ilẹ̀ òkèèrè lásìkò náà. Ìdí mìíràn ni láti jẹ́ káwọn ọmọ ogun lè kojú mọ́ gbígbógun ti àwọn agbésùmọ̀mí, agbébọn àtàwọn jàǹdùkú tí wọ́n ń fẹ̀mí aráàlú ṣòfò. A tún wá ń fi dáwọn èèyàn lójú pé àwọn ọmọ ogun 16 tí ìwádìí ń lọ lọ́wọ́ lórí wọn kò gbìmọ̀ pọ̀ láti gba ìjọba wọn ní ẹmọ́ kò bá wọn o. Bẹ́ẹ̀ náà làwọn ẹbí àwọn ọmọléeṣẹ́ ológun náà ní ẹjọ́ ẹ ṣàánú àwọn o. Ń táwọn ọmọ àwọn tó jẹ́ ọmọléeṣẹ́ ológun ṣe kọ́ nìyẹn o. Ẹmọ́ kò bá wọn o. Wọ́n gbìyànjú àti gbàjọba ọmọ ní. Mo ní tó ń tán lọ́dún eégún àátò mọ́ọ̀tọ́. The same defense headquarters had actually issued a statement announcing that some military officers were arrested and that the investigation was going on, and that it had to do with, according to the misconduct, that it was an internal routine, that investigation was going on. And again yesterday, the statement from the defense headquarters again reassured that after the investigation, that the public will be told exactly what happened. That is why, on the part of the media, there is the need to exercise caution. Reporting coup is not a routine story. No, it's not. It's not the same thing as a political story. If you say a political party has just made a planning strategy about how to win election, how to defeat it, yes, that is normal. You can speculate. It's not even about So exactly, you don't speculate a coup. So it's not a routine. It's not a football match. So it's very important for editors to be very careful, to be very cautious. Because of the implications. Because when you speculate, and report what the authorities has not seen that is baseless, but the impact, the reverberation, within the society, on the part of the public, that it will send, panic, both to the internal as well as the external. Ǹjẹ́ kìí tiẹ̀ ṣe ara ẹ̀sùn tó fi kan bàbá Délégi wá ń gbà yẹn lẹ́gbàá yé wọn nìyẹn wípé wọ́n speculate pé irọ́ pé wọ́n ní nǹkan ṣẹlẹ̀, nǹkan kan ó le tí ó ṣẹlẹ̀ tí wọ́n ní ìjọba ológun fi gbé wọn gbà náà. Wọ́n ní kò sí nǹkan kan o, wọ́n ní digbí ní democracy yín ló máa dúró forever o, iléeṣẹ́ ológun ló sọ bẹ́ẹ̀ o. Àní ká fi jẹ yín lábọ̀, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá pàápàá jùlọ náà wá ń darí ọ̀rọ̀ wọn sọ́dọ̀ Olódòdẹ wípé kó Olódòdẹ mọ́sàsùpì kán mọ́sàsùpárá o, wípé ìròyìn òkèèrè bí ò bá lé kan yóò dín kan o, pé kan fura pánsá ò fura pánsá jáde fura jáde bó lè ò bá fura lè ní òkú àwọn náà sì mọ̀ bá fura ajá kò ń bẹ́ẹ̀. Ó dá ẹjá wá lọ tààràtàrà ní sòsè lórí ọ̀rọ̀ pardon presidential pardon. Ǹjẹ́ ti gbọ́ ohun tí Rufai Oseni sọ? Ó mú kòbókò ọ̀rọ̀ jáde, ó sì bẹ̀rẹ̀ sí fi na àwọn adarí Nàìjíríà pé irọ́ ni wọ́n kó jọ, ṣùgbọ́n akẹgbẹ́ rẹ̀ Ayọ̀ tún gba ọ̀nà míì yọ o. Ó ní káyìn ìjọba Tinubu pé wọ́n mọ àṣìṣe wọn láṣìṣe, pé ṣe bí àwọn ọmọ Nàìjíríà náà ṣe pariwo nígbà tí Jonathan rè wípé alámèsíà tó fún ní presidential pardon pé kò bójúmu, ṣùgbọ́n lẹ́yìn ariwo wọn kọ́ wọ́n ní Jonathan dá wọn lóhùn. Wọ́n ní tẹ́ ẹ bá wá rí ìjọba tí ń dáhùn, ìyẹn Ayọ̀ ló ń sọ yẹn, ọ̀tọ̀ ní tí Rufai sọ o. Rufai wọ́ wọn lẹ̀ túrútú ní o. Ayọ̀ ló wá ń sọ wípé ẹ̀yin náà wẹ fojú sunukun wọ̀rọ̀ yìí náà nígbà tí Jonathan wọ́n ṣe pariwo lé lórí náà rè wípé alámèsíà tó fílẹ̀ ìkòyé ó fílẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí Tinubu, wọ́n láàrẹ Tinubu gan ló tètè nìkan rí báàsì ẹ̀ pé sóòtẹ́ bá rí ìjọba tó ń gbọ́rọ̀ sí aráàlú lẹ́nu, olójọ bíi pé wọ́n gbọ́rọ̀ náà ṣùgbọ́n àìgbọ́ràn wọn pọ̀ ju ìgbọ́ràn wọn lọ. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu ọmọ méjèèjì. You see, the biggest joke are those that try to defend this government when they go wrong. I'm sure the world is laughing at them now. Can you imagine an attorney general, after prerogative of mercy issued, and they say they want to review what they did? Does it make sense? They want to review what they did. So that means the sense of judgment was faulty in the first place. Just like the sense of judgment in many appointments and many things this government does is faulty. Is it not this government that appointed people to NTA and revoked the appointment, not knowing that the tenure of people on ground have not finished? Is it not the same government? Abi, it's another government. So, and instead of the Attorney General, my very dear Ogbeni will come out and say that, yes, we know we have messed up based on what people say. He said the process is not complete, they are using legal jargon. There was an investigative report done by Punch when they spoke to a source. You know what the source said? He said they believe that they smuggled some names there.
In fact, members of the security forces, EFCC and NDLA, were so upset at the fact that after their hard-won convictions, you are going to release people like that. Just like they want to release Mary Sanda after a woman killed her husband. Let me tell you what a witness said in court when Mary Sanda's case was on. They said Mary Sanda had threatened to even cut off the private of her husband, threatened to cut off. So a woman that before she found threatened to cut off his private part. Then they put Farouk Lawan. Farouk Lawan, that's the State Security Service, was the one that baited him with the money he received for corruption. This was the same man that was started as Nigeria hero against subsidy. These were the people that they put in there. And I'm happy that the likes of them Chief Body Judge have come out to say that please don't put our generous Herbert Macaulay, a man of great standing, of a long historical background, the son of Babington Macaulay, in the den of these criminals. This was the same government. People in this government today abused Jonathan when he pardoned Alamesia. We condemned him too. But today, it has happened in them. So they've scored an own goal. And like this musician will say, they have played their penalty into throwing. It's a small doctor. Small doctor, you've been quite, yes. enamored with small doctor. They played their penalty into throwing. And the shame, what if that penalty was throwing? So you can see the joke they have become. Now they are backtracking. But you see, the bigger joke are those that supported them with very, very, very interesting articles. Let me use that word. Mr. Josh Amupita has also gone on the promising spree. After the elections, we will know that half of those promises were not sustainable. Because as long as there's human factor, forget it. You will use drone. How many ballot blocks dashing as drone? You will use drone. In a country where NURTW will be the one to do the election logistics, and NURTW have political affiliations, you will use drone in that country. In a country where Vanguard has already done a report saying that they are going to duplicate from ECHA. He said he will release the reports of what constituted the technical glitch in the last election. If Mr. Joash Amokuto can release the report, I'll be a happy man. Ọ̀gá o bóyá kọ́sì mọ́ fi drone kan mọ́ fi gbé nǹkan tó wá fẹ́ fi dìbò lọ síbi tó yẹ wá fẹ́ fi dìbò lọ. Ṣé kò yẹ kí INEC dání helicopter tiwọn? Ṣé kò yẹ kán dání jet tiwọn? Ṣé kò yẹ kán dání àwọn mọ́tò tiwọn? Kí ló wá kan URTW ń bẹ̀? Ìta gbangba sì ní àwọn agbèrò àwọn URTW chapter by chapter pàápàá jùlọ tèkó tán ti máa ń sọ wípé wọ́n máa dúnkòkò mọ́ àwọn yòókù wípé APC ní kẹ́ ìdìbò fún. Ṣé ẹ rí pé wọ́n ti bà nǹkan jẹ́ kó tó di pé ètò ìdìbò bẹ̀rẹ̀. Sùmẹ́jà gbọ́rọ̀ lẹ́nu Ayọ̀ Ìkejì akẹgbẹ́ Rufai. However, following the uproar and as has been described, the constructive feedback by citizens of Nigeria, and this is where I must give kudos for active citizenship. That's why we keep talking about Nigerians using their voices to speak up. Yes. Because people, they listen. And so a collective action in terms of voices, dissenting voices, does make an impact. And so please don't stop speaking out. A lot of times they're like, oh yeah, the media, you should investigate, you should speak out. The media can only do so much. It can be backed by the collective voices of the people that this affects, so it doesn't seem like one agenda is being pushed. And so one thing I must commend, if there's any commendation in all of this, is that the government has listened. The people spoke out, and in reaction to this, they've listened and they've come out to release a statement. I think, in terms of kudos to this administration, that's one thing they've done repeatedly. You might argue about how it makes it look like a flip-flop system, because it's like they go back and they come back. So maybe a learning from this would be proper consultation and due process being followed. Bẹ́ẹ̀ ni Rufai náà sọnù ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà kan lẹ́ńtì wọ́n lé àwọn kan dànù létà àná wá realize pé wọ́n ti parí táàmù wọn tán àwọn ọ̀gá wọ́n sì dá wọn padà. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé Ntayo ń sọ ni pé ẹ gbé kudos fún ìjọba yìí náà téèyàn bá ṣe mistake tó sì padà wà túnṣe ìbá wa dé kó mọ́ pẹ́kọ̀rọ̀ àwa ìpẹ́kọ̀rọ̀ ń bí ìbá bá ṣe mistake àmọ́ là mọ́lẹ̀ ní tí Rufai ń sọnù wípé wọ́n bá ti wá síta kan ní mistake láṣẹ o kì í ṣe pé kẹ́ tún mọ́ fi nǹkan kan bò ṣùgbọ́n tí mọ̀ wípé wọ́n á fi nǹkan bò náà ni láti cover mistake wọn ṣùgbọ́n wọ́n sàn gbé gbèsè Alámẹ́síà tí wọ́n fún pardon nígbà tí presidential pardon nígbà tí Jonathan wọ́n mọ̀ yípadà dòní wọ́n ṣe pariwo tó. Nídìí èyí wọ́n ní ẹgbẹ́ oríyìn fẹ́ntì oríyìn tọ́ sí àbí. Ó rẹ̀ káàbọ̀ padà ní pẹ́ rárá ẹja wa lọ tààràtààrà sí the second part ọ̀rọ̀ Afẹ́nifẹ́re ẹjọ́ ẹ mọ̀ pé ọ̀la Afẹ́nifẹ́re bímọ o Afẹ́nifẹ́re ni o ẹ mọ̀jà torí àwọn tó wà ń bẹ ní ìsìn wọ́n kúrò mẹ́tò wáyá bó pẹ́ bóyá ẹ mọ̀jà torí tí wọ́n ká tẹnu àbùkù bá institution ọ̀tọ̀ ní institution ọ̀tọ̀ ní èèyàn tó ń darí institution àwọn tá a bá ṣàkàntì wọn kọ wà dáadáa ẹ jọ̀ọ́ ẹ mọ̀jẹ̀ ká pé wọn ní Afẹ́nifẹ́re bímọ
èmi gan lórí OPC náà mo sọ ẹ má jẹ́ ká tẹnu àbùkù bá OPC ìran kan ń lọ ìran kan ń bọ̀ ni sójà go sójà come barrack remain the same tá a bá tẹnu àbùkù bá institution wa àwa aláforíkò owó Yorùbá ní foríkò bí àwọn ìran tí ò mọ nǹkan sọ lẹ́nu ìtàn bá kú ń bẹ̀ tán àwọn ìran tó bá mọ nǹkan sọ lẹ́nu kán mọ́ bá discredit institutions ojoojúmọ́ ọdọọdún láàmú fojoojúmọ́ gbé ẹgbẹ́ mi kalẹ̀ ni mọ̀mọ́ wa kan sọ wọn ní ká dẹ́gbẹ́ mi ilẹ̀ báyìí bá dẹ́gbẹ́ mi ilẹ̀ báwọn kọlọ̀rọ̀ sí bá tún wọ̀ bẹ̀ ojú forever ni àwọn aláìní padà ó mọ̀ wá politically wọ́n sì fẹ́ mọ́ da ẹgbẹ́ gidi rú tó bá tún dà yẹn rú ẹ tún gbẹ̀yìn jùlẹ̀ ẹ tún ní kẹ́dẹ́gbẹ́ mi ilẹ̀ wọ́n bá tún dà yẹn rú ẹ tún gbẹ̀mí institution ẹ jẹ́ ká ní habit bí wọ́n ṣe preserve institution ọlọ́run ọba kì í ṣe ọ̀rọ̀ àwàdà lélẹ̀ Afẹ́nifẹ́re ìsàfẹ́nifẹ́re àwọn tó ń bàjẹ́ ní ìsìn ìran kan ń lọ ìran kan ń bọ̀ ni sótíé wọn á tó yí àgọ́ ayí wọn ìgbà ayí wọn ẹjẹ́ àmọ́ pariwo táwọn parí wọn lórí pàtó ẹ̀ ti wá wá o ẹ̀wọ̀n pé mò ń sọ̀rọ̀ wípé ta ló sọ̀rọ̀ sí wọn tán náà fi wá gbàgbé ìṣẹ̀ṣe l'agenda lọ́dọ̀ tèmi ìṣẹ̀ṣe ní ká máa ṣẹ̀ṣe l'agenda ìṣẹ̀ṣe sí làgbà wọ́n ti wá gbàgbé nítorí politics bàbá tó sọ̀rọ̀ sí wọn ò fẹ́ jọ àwa kan tán ló sá kúrò nù Yorùbá nìsan gbà kan n ò mọ̀ bóyá ni torí mi ò dáwọn èèyàn mọ̀ ẹ bá ń tẹ̀sí ẹja àkọ́kọ́ jọ gbọ́rọ̀ lẹ́nu. Yes, 2027 is coming. Some people will say yes, they don't. What they want is 2027. But I can assure you 2027. Landslide. Afẹ́nifẹ́re will win for Asiwaju landslide. I can assure you that. We know what we want. We say we are Yoruba. Who is a Yoruba person? That's who we are supporting. Our catchment area is Yoruba land. For Afẹ́nifẹ́re. Baba Awolowo said, be a proper Yoruba man first before you can claim to be a good Nigerian. You know our ideology, you know our history. This Asiwaju's government, whether we like it or not, we are going to be there for as long as he's there. It's us now. He knows everything about what Afẹ́nifẹ́re wants. About restructuring, about looking after the poor people, about devolving powers to the states or region, or state police and so on and so forth. You know, so he knows everything. If he played politics to grab power, yes, he did it perfectly. He's there now, and he's implementing whatever we want. We know what he's doing. Things are very hard, but foundation, we know the foundation. A lot of people at the lower level will not understand what is happening. All what they want is, I want to eat, I want to eat, I want to eat. Yes, we're going to give them food, but let us lay a very good foundation for Nigeria. This government is just about two years plus. It's going to take about 8 years for us to say yes, we are out of the woods. It has happened all over the world. People will say that the last 8 years before this government, yes, you know, yeah, said, wouldn't that reinforce the fact that there is a deep-seated division within the Afẹ́nifẹ́re fold? You are of a different faction, he's of a different faction. Does it look like a Yoruba organization is unable to forge unity? We were horrified to hear what Abakun said. It's a total disservice to Chief Awolowo. Chief Awolowo was not a tribalist. It's clear enough when you say. Ó dá ohun tó fa mọ́kòmọ́rò nìyẹn o, ibi tọ́rọ̀ ti wá wá, àwa ò ní fárẹ́ apá kan dápá kan sí, mo ti sọ wípé àwa apá kejì wá. This is the word and opposite of ìròyìn àná, níbi tí Afẹ́nifẹ́re ti sọ wípé àjẹ́ndà tán gbé dání kì í ṣe ti Yorùbá. Pé kọ́mọ́ sì mọ́ fojú ẹgbẹ́ Yorùbá wo Afẹ́nifẹ́re pé kì í ṣe tiwantiwa, kì í ṣe kíní kan. Mo sì rò pé Yorùbá sọ pé tiwantiwa ti kì í sàǹtà àtàn, ṣùgbọ́n wọ́n ní kò rí bẹ́ẹ̀. Lọ́dọ̀ tàwọn wọn láwọn kọ́ ọmọ ẹrú pọ̀ mọ́ ọmọ onílẹ̀ ni pé àwọn kọ́ ọmọ àlè mọ́mọ́ ọkọ pé àwọn kádìyẹ pọ̀ ọmọ yẹlé ni lọ́dọ̀ tàwọn wọn ní ẹ̀tọ́ tó bá tọ́ sí ọmọ onílẹ̀ náà nìkan fún àjèjì ọmọ ẹrú tó wá ṣẹrú. Wọ́n sì ti gbàgbé wípé ọmọ ẹrú rèé bá gbé sórí bẹ́ẹ̀lì wọ́n á jábọ́ abẹ́ẹ̀rí nǹkan. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé bọ́mọ Yorùbá bọ́ bá nílẹ̀ lágboolé wọn tán ní ẹ́kàs lọ rẹpẹtẹ, bí Fúlàní bá dé Fúlàní náà lè jókòó tì í kánjọ mọ́ claim ọmọ onílẹ̀. Àbáyọ̀rò ọ̀rọ̀ yìí dáadáa ni. Lóòótọ́ ọ̀rọ̀ politics ló sún ọ méjèèjì débí nítorí pé wọ́n ń jà, torí pé wọ́n ń ṣe fásán kan náà. Ẹ wá wo ibi tán ti fẹ́ da nǹkan rú, ṣùgbọ́n síbẹ̀ àwọn ò ní tẹnu àbùkù bá ẹgbẹ́ Afẹ́nifẹ́re tá a fi hijack institution wa lọ́wọ́ ọ̀hún. Àwa la ní institution gbogbo Yorùbá lónìí, àwọn kọ́ ló dálẹ̀. Gbogbo ala ń rí fà sí bàbá wa Awólọ́wọ̀. Ẹ mọ́ wàá jẹ́ àbántí bàbá wa Awólọ́wọ̀ tán dálẹ̀ mọ́jà àbàjẹ́ o.
àwọn eléyìí fẹ́ tì wá, wọ́n fẹ́ tì wá débi tá a ti mọ̀ ṣéǹjì ẹgbẹ́ ẹ jẹ́ ajá kí ọ̀ríjínà ẹgbẹ́ yẹn ká gbà lọ́wọ́ wọn. ìyún ni ó ṣiṣẹ́ ẹ mọ̀jẹ̀ àtẹnu àbùkù bá institution o mo ń tẹnu mọ́ o. báwa náà bá mẹ́tọ̀ káà náà dìde àmọ́ headquarter wọn àmọ́ ibi tán wà àmọ́ àwọn tó wà nínú ẹgbẹ́ ọmọ Yorùbá làwa náà a lè béèrè question lọ́wọ́ wọn a lè ní àfẹ́ntán sọ yẹn kán kó ń bẹ̀ ìgbésẹ̀ wo làwa náà ti wá gbé kọjá ẹjọ́ làwa náà mọ̀ ọ́rù ẹ mọ̀ jà wá ẹ mọ̀ pé Afẹ́nifẹ́re ní Afẹ́nifẹ́ bímọ ẹjọ́ lórí ìkànnì Afẹ́nifẹ́re nítorí tí ẹ jẹ́ ká respect bàbá wa Awólọ́wọ̀ the spirit of the sage. àwọn aláòbí èèyàn bẹ̀ tán fẹ́ bà nǹkan jẹ́ tán fẹ́ mọ̀ fi jújú bọ̀ àlójú tájọ jẹ́ èèyàn náà àbẹ̀yàn kò yẹn èèyàn náà èèyàn làwọn náà àwa ní challenge wọn ká gba original yẹn ká má jẹ́ kán bàjẹ́. ó náà lẹ ti wá gbọ́ yẹn òwe ohun tó fa mokómoro tó jẹ́ kí wọ́n kóra wọn jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ Afẹ́nifẹ́re l'Afẹ́nifẹ́re ó mọ̀ jẹ́ ṣùgbọ́n àwọn tó bá ń fẹ́ ìbínú wọn tó fẹ́ yí ìlànà padà àwọn lọ́lọ́ máa ṣe kí ni ló máa tì sẹ́gbẹ̀ẹ́ á kù wọ́n bí èlùbọ̀ bó ṣe rí nu institution remain bá a bá fẹnu ibi pé Afẹ́nifẹ́re ẹni tó dálẹ̀ látara action group òun là ń tẹnu àbùkù báwo bàbá wa the sage awo lọ́wọ́ àwọn là ń tẹnu àbùkù báwo ìlànà tí bàbá wa gbé kalẹ̀ kọ́ láwọn eléyìí ń tẹ̀lé o ẹ mọ̀jà tẹnu àbùkù bá iṣẹ́ àwọn bàbá wa Afẹ́nifẹ́re ìrìn náà là ń fẹ́ kò sì dìgbà téèyàn bá lọ join ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá ọmọ òòtú òjire l'Afẹ́nifẹ́re ṣé ẹ wá ara wọn tó ń bàjẹ́ tó wà ń bẹ̀ ní ìsìn báràkà sójà lọ́rọ̀ wọn ẹ̀rí ipá lówì fún wọn pé sójà go sójà come barak remain the same àwa ni ká preserve tí bàbá wa Awólọ́wọ̀ gbélé ká mọ̀ jẹ́ ó bàjẹ́ ká ẹgbẹ́ kó mọ́ bàjẹ́ kò ní ìdí ká dẹ́gbẹ́ mi kankan lẹ̀ bàbá dẹ́gbẹ́ mi lẹ̀ àwọn kan lọ́rọ̀ sí iná àwọn náà tún dá mi lẹ̀ so nídìí èyí ohun tán sọ ìkó tí ìtò kan wá jáde kan ní Afẹ́nifẹ́re ò ní Yorùbá agenda irọ́ bàbá wa Awólọ́wọ̀ ò ní ká mọ̀ bá àyàn sí ṣùgbọ́n ó kọ́kọ́ jẹ́ bàbá tó sì sọ̀rọ̀ tínú fi bí wọn iná bó ti ẹ̀ jẹ́ pé politics ló ń yí ọ̀rọ̀ rẹ̀ mọ́ n tó náà sọ ni pé you must first of all be a Yorubanese kì í ṣe Lebanese o you are first of all a Yorubanese kó tó jẹ́ Nàìjíríà kí ni Kẹ́mi sọ lọ́jọ́ sí mo gbádùn Kẹ́mi kò sí ní táyé lè sọ wọ́n ti lè dànù káwa wọ́n lè Kẹ́mi dànù o opinion poll náà sì ṣe o wọ́n sì ní àwọn olùmọ́ kò dínkù nígbà tó wà ń bẹ̀ tó jó lórí torí ó tẹ̀sí wà ń bẹ̀ Ọlọ́run sì ní jẹ́ kán rí yọ àdúrà làwọn ọmọ gbà fún Kẹ́mi ìlú wọn kó sí tó kan Nàìjíríà pẹ̀lú UK gbogbo ìgbésẹ̀ tó bá gbé ní ń dùn yìí mẹ́ fún ìbáná ni ẹbí jọ́wọ́ ni àṣírí tú tán sọ wípé àti dọmọ onílùú Nàìjíríà 15 years ń tẹ́ ń bú Kẹ́mi sí nìyẹn o ká ní Nàìjíríà dáa ṣé ẹ̀yin náà ó fẹ́ kán wá sáré mọ́ di ọmọ nílùú yín ẹni tí ò bá nírú ẹni ìmọ̀ yìí ẹni téèyàn bá ti mọ iyì ẹ̀yin kọjú sí UK ṣé orílẹ̀-èdè yín UK ni wọ́n rà bí kí n mọ́ pariwo ń bí kí ló kèmí láti rọ́nà lọ tí n ti rí kíní bàbá ní 50 years náà fẹ́ mọ́ fi gba kí ló bá ṣe é bá bí ó bá ṣe é bá àwọn ó gbàbò míì lọ kó ju bá náà lọ ibi orí dání sí láàgbé ni mo mọ̀ pé yóò mọ̀ kàwọn kan lára ṣùgbọ́n ibi tẹ́ ẹ ti ń bọ̀ nǹkan 15 years náà fi ń gba citizenship Nàìjíríà ẹ̀ tún lọ tún gbọ́ kí ẹ mọ̀ bù Kẹ́mi mọ́ ẹ fílẹ̀ ntọ́nà fẹ́ lò fún fáwa ojú gbogbo eléyìí tẹ̀ ń bu ìlọ Ọlọ́run ó sì lò yóò mú débẹ̀ opinion poll ni o tán sọ pé inú àwọn ẹgbẹ́ wọn 46% ló ní fẹ́ kó sì máa continue gẹ́gẹ́ bí olórí àwọn 50 kìíní kan opinion poll wọn ti dìbò wọ́n sì dìbò tó bá rí bẹ́ẹ̀ náà ni àdúrà làwọn ò fi máa gbé Kẹ́mi lárugẹ ṣùgbọ́n ẹgbẹ́ Afẹ́nifẹ́re ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ní ìsìn ẹ máa rántí wípé ìgbà lásọ ìgbàlẹ̀ wò ìgbà lódere kókó fi ń ké ẹ wò bẹ́ẹ̀ bá ṣe eré àkọọ́lẹ̀ wà ó sì ti da kámẹ́rà ti wà orí ẹ̀rọ ayélujára náà ti wà íńtánẹ́ẹ̀tì ti wà wọ́n rí fọ́tò yín wọ́n rí fídíò yín báyìí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ nídìí èyí àjẹ́ndà ti wà àjẹ́ndà òmìnira Yorùbá alájẹ́ndà ẹ mọ́ dàn án lóhùn ẹ wà nítorí politics kẹwàá mọ̀ fi tàn yín ní pọ̀ǹtọ̀ ẹmbásì tara lé rẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n ó rẹ̀ já wá lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹjá sáré dé orí ọ̀rọ̀ Canada ká tó lọ sí orí ọ̀rọ̀
Sowore irọ́ ẹ̀jẹ̀ àkọ́kọ́ dé Kaduna níbi tí wọ́n ti pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Ìkọlù wo náà tún ṣe? Wọ́n ní àwọn agbébọn tó tún ṣe ìkọlù tuntun ní agbègbè Birnin-Gwari ní ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tí ọ̀pọ̀ ìjíròrò àlàáfíà wáyé ní agbègbè náà. Ẹjẹ́ á fi wọ́n pa wẹ̀dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ lẹ́yìn gbogbo tó ń kó àwọn bandit amnesty. Ọ̀rọ̀ wọn dà lè fi wọ́n wé àwọn tó ń fún amnesty Niger Delta. Kò possible. Wọ́n san fún tòbòlò. Ṣùgbọ́n lè fi wé àwọn agbésùnmọ̀mí. Àwọn agbésùnmọ̀mí eléyìí wọ́n mọ òwe àlàáfíà, wọ́n ìbọn sọ̀rọ̀ àlàáfíà. Ó dàbí tàmásì ni tán náà ti yanjú ní kíní. Abẹ́ẹ̀tọ́rí tó ti ń rúgbó bọ̀. So lọ́rọ̀ kan wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ṣùgbọ́n bí èèyàn 7 ló pàdánù ẹ̀mí wọn àtàwọn 5 míì farapa. Àti kìlọ̀ fún yín pé gbogbo amnesty tẹ́ ń ṣe kiri kò dá nǹkan kan. Ẹ jẹ́ wá lọ tààràtààrà sí Canada lórí ọ̀rọ̀ wípé àlejò tó gba visiting visa torí ti kíní láàfin káàdì gbogbo rẹ̀ ńlẹ̀ ti Sowore. Wọ́n ní jẹ́ kí n jẹ ní máyò dùn bẹ́ẹ̀ ni ó dàbí ẹni wípé ariwo ọjà ti fẹ́ mọ́ bá nǹkan jẹ́ fún àwọn ọmọ Nàìjíríà ní Canada pẹ̀lú òfin tó gba àlejò láàyè láti lọ bímọ sí Canada nítorí kọ́mọ rẹ̀ lè dọmọ onílùú. Wọ́n ní Canada ti ń propose òfin láti wọ́gi lé bíi ti USA nítorí fídíò kan tọmọ Nàìjíríà kan ṣe lórí ẹ̀rọ ayélujára wípé àṣírí ìkóhùn tú síta káwọn èèyàn lè jẹ àǹfààní rẹ̀ ṣùgbọ́n wọ́n ní ó backfire mọ́ Nàìjíríà lọ́wọ́. Wọ́n ní kan náà ọmọ Canada tó jóyìnbó lórí fọ́nrán tó yẹ kó o ṣe ń Yorùbá. Ó ní ìdílé náà fi ń sọ Yorùbá ń bí fọ́nrán tó yẹ kó o ṣe ń Yorùbá ṣùgbọ́n wọ́n lè bò ló ṣe ó sì tú àṣírí bí visiting visa immigrant bó ṣe lè wà sí Canada tí ó sì wà bímọ tọmọ rẹ̀ ó sì dámọ nílùú. Wọ́n ní wọ́n ṣe hàn fídíò yẹn wọ́n bá ka wọ́n bá rè é dissect ẹ̀ wọ́n bá rè é yẹ̀wò wọ́n bá fáwọn aláṣẹ wọn láwọn yẹn náà bá gbé so gbogbo àwọn tí wọ́n rọmọ bí gbàwé onílùú ní USA ìbílẹ̀ fẹ́ mọ́ wá ṣé kí í ṣe pé ọmọ kan mú yín gbà tẹ́ wá rìnrìn àjò mọ̀ plan ẹ̀ ní wọ́n ní náà bá gbé proposal òfin dìde. Ara àwọn ọmọ Canada tó jọmọ Nàìjíríà tí wọ́n wá ń sọ̀rọ̀ tọrọ yé ìkànnù wọn ní Olúwàbùnmi. Ó ní the conservatives are debating on cancelling it right now because the MP mentioned specifically that the idea is floated all over social media, which is very misleading. And she said it is illegal to give birth in Canada if you are not a resident. Birth tourism is legal in Canada. Òfin kan sọ wípé bó o bá ti ṣe resident Canada wípé it is illegal láti wá bímọ síbẹ̀. Òfin kan sì tún fààyè gbà wípé birth tourism is legal, yẹn ni pé bó o bá wá o tó o tá a gbà ọ́ lálejò tó o ṣeré wá tó kàn wá visit àwọn èèyàn rẹ̀ tó o bá bímọ sí Canada ó wà legal á fọmọ rẹ̀ ní ìwé ìgbèlú. Ó ní ṣùgbọ́n ní ìsìn ó ní wọ́n ti fẹ́ fọ́pọ̀ mọ́yọ̀ ó ní wọ́n ti fẹ́ dá lúrúpọ̀ mọ́ sápà mọ́ láwọn ọmọ Nàìjíríà lónìí yàn bọ́n ṣe tètè bá nǹkan jẹ́ ń bì kan rọ́ọ̀sì ẹ̀ náà mọ́ wá. USA ní ìsìn ẹ̀ ń sá fún USA, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń sá. Àwọn tó ní ọmọ onílùú gan-an tó ń lọ Canada láti padà sí USA gan-an wọ́n ń bẹ̀rù pé ìwọ Ọlọ́run ó tẹ̀lé pé wọ́n ní ilé wọn ṣùgbọ́n wọ́n fẹ́ embarrassment látọwọ́ àwọn ICE. Ẹ tún wá rí ibì kan tó gbà yín ẹ sì mọ̀ Canada náà rè wọ́n ń dọ́gbọ́n ṣe challenge pé ẹ̀yin tí USA ò gbà ẹ máa bọ̀ lọ́dọ̀ àwọn. Ṣùgbọ́n agbára USA Canada ò ní ìwọ̀nba náà lè gbà. Ibi tẹ́ ẹ ti rọra ń dọ́gbọ́n ẹ̀ náà lẹ́tún wá fẹ́ bàjẹ́. Àwọn ò ní kẹ́ ẹ mọ́ ṣe jẹ́ kí n jẹ́ àní kẹ́ ẹ ilẹ̀ fẹ́ ojú ọ̀run tẹ́yẹ fún láì farakàrà àní kẹ́ ẹ mọ́ fi ọ̀nà àṣírí hàn àwọn èèyàn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa fi ọpọlọ sí i lórí ẹ̀rọ ayélujára. Mo mọ lọ immigration lawyer kan ní USA orí TikTok ló wà. Ó níbi tí ó sọ̀rọ̀ lé tí ó kọ̀ tiẹ̀ wípé yòókù ẹ pè ń sórí aago tàbí kẹ́ ẹ mẹ́sẹ̀jì o. Bó o láṣẹ mọ́ ṣe báyìí náà kì í ronú àtúbọ̀tán tó lè dálẹ̀ ire ló fẹ́ ṣe fáwọn ọmọ Nàìjíríà
ṣùgbọ́n ó ti tó ó ti wá di nǹkan báyìí torí intention tẹ́ fẹ́ fi ṣe yàtọ̀ wọ́n sọ pé kẹ́ ẹ mọ́ wàá bímọ àlejò lè wàá bímọ ṣùgbọ́n intention tẹ́ wá fi ń ṣe ní ìsìn ajẹ́ wípé ẹ mọ̀ fẹ́ wá bímọ ni ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ wá ṣe lálejò. Wọ́n ní yes, giving birth in Canada while on temporary resident visa is legal but requires visitors to prove they can pay for their medical costs. It is not considered fraud under the Citizenship Act, but individuals must demonstrate financial ability to cover the high cost of birth in Canada. Ìyẹn ni pé ìyẹn ò ní pé tó bá wá sí Canada fún visiting ó gbọ́dọ̀ lówó lọ́wọ́ kì í ṣe ìjọba Canada ní ó bọ̀ sanwó bó ṣe bímọ bí ó ṣe ṣe ó sanwó gidi ni. Wọ́n ní so ìyún náà fi yẹn náà pa owó wọlé. Wọ́n ní there are no specific laws against birth tourism. It is legal to enter Canada on a visitor's visa to give birth. Financial requirement. Wọ́n ní ṣùgbọ́n citizenship under current law, a child born in Canada is a Canadian citizen by birthright. Wọ́n ní regardless of the parent's immigration status, this is a topic of ongoing debate in Canadian politics. What is really wrong with Nigerians? Wípé ẹ̀yin Nàìjíríà náà lè fẹ́ bàjẹ́. Kó wá illegal láti lè bímọ síbẹ̀ ó lọ ọbẹ̀ ọmọ sì mú ọ́n bẹ̀ ní sanwó àlẹ́ ọjáde ni ṣùgbọ́n ilẹ̀ fẹ́ bàjẹ́ ẹ ti fi ń ṣe bísínẹ́sì wọ́n lẹ́yìn tó ṣe fídíò yẹn wọ́n ló ní kán wá mọ́ bóun òun ó bọ̀ process kankan ẹ ti fi ń ṣe business. Only with who they do, according to the proposed in America as of now, the rule and regulation of the land is that one of the parents must be a permanent resident or a citizen before a child born by such parent can become a citizen of America because birthright status may not be longer automatically recognized. Wọ́n sì ń bá Trump fat America. Wọ́n ní ṣùgbọ́n ibi tán bá dé ní ìsìn èèyàn kan nú àwọn tó bímọ yẹn òrè ṣe visiting bẹ́ẹ̀ o bóyá ọkọ rẹ̀ láti jẹ́ resident America tàbí kí ìwọ ìyàwó ní bímọ ọkọ rẹ̀ láti jẹ́ resident America tí wọn náà bá sì ní resident America bó bá bímọ bẹ́ẹ̀ ọmọ rẹ̀ ti dọmọ America nù láti kékeré ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀ wọ́n àti ọkọ rẹ̀ ẹ kàn sí é lọ o sì ti lóyún kó tó kú ẹ sì sọmọ America ẹ gbé bẹ́ẹ̀ ní resident bẹ́ẹ̀ wọ́n ní kò lè ṣẹlẹ̀ mọ́ l'America ni o ṣùgbọ́n àwọn ti Canada náà ti ń ranjú báyìí ẹ jẹ́ á mọ́ fẹ̀rọ̀wẹ̀lẹ̀ kí bó sì ẹ jẹ́ á mọ́ fọmọ́ ṣe gbogbo tá a bá ń ṣe tá a bá lè sọ léèbù torí ẹ̀ láti mọ́ pariwo ń bí àwọn ọ̀rọ̀ kan wà tá a lè sọ léèbù ẹ jẹ́ á sọ Yorùbá agenda àti wà nù Yorùbá next eléyìí táwọn fi káàdì ìròyìn ńlẹ̀ lónìí àti láàní pẹ́ ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Sowore níbi tó ti já wa sí pé ọmọ Ọbásanjọ́ bí ẹ̀sùn bàǹtàbàǹtà lòdì sí bàbá rẹ̀ pé ó ń báyàwó òun lájọṣepọ̀ Ọbásanjọ́ ẹbọra òwò Sowore ló sọ bẹ́ẹ̀ onípàgà pàgídárì ìgídá Sowore ti pàpà fún gbà yán gan o èmi ò rò pọ́ ọmọ Ọbásanjọ́ ló ràn ní tó sọ yìí o ṣùgbọ́n ó ní nínú discussion ó sọ wípé òun pàdé rẹ̀ nígbà tó ń fẹ́ yọwọ́ Benin Republic nígbà tí ogun lé lára àwọn tán lé òun kì í ṣe láyé Àbáṣà kọ́ ni ó sàsọ gbogbo ẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀ náà ló tún tẹnu bọ̀rọ̀ wípé ká ní òun jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé ní tóun ó kọ́kọ́ ṣe apology lòun ó kọ́kọ́ ṣe sí gbogbo ọmọ Ìgbò wípé bóun sì ṣe ń wo ogun Biafra ò tí ì tàn pé wọ́n sì ń fogun ẹ̀yìn ja àwọn ọmọ Ìgbò Sowore sọ̀rọ̀ tó pọ̀ ẹ máa tẹ̀sí ilé abẹ́rẹ́ ìjà gbọ́rọ̀ lẹ́nu. If the devil had a deputy, it would be Obasanjo. That's defamation. How would you say that of a former president? One of the most respectable African in the world. It's respected by some people, but this is not disrespect. I'm just being truthful. You're speaking ill of the man who had gotten the grace to run this country 3 different times. Well, he's gotten the grace to run this country 3 different times. He's also used it 3 different times to run the country down. So how can someone be more devilish than that? Because his records show that nothing could have been done by the devil that he didn't do. Burning out OD Village, Zaki Biam, manipulating elections. It was during Obasanjo that an election was held in this country where there were no serial numbers in the ballot papers. And he said Yar'Adua won the election. Even Yar'Adua himself had to repudiate that election. That's Obasanjo for you. He was the one who masterminded the 3rd time, even though he kept denying it, but that was what made me refer to him as the deputy to the devil. Of many things and many people, but I have also met his children, his biological children, and what I heard from them is it will make you shudder. For instance, I met his son, Gbenga Obasanjo, years ago. We rode in his car from Benin Republic to Nigeria. It was those days I used to sneak into Nigeria, and the customs, I think immigration, were trying to detain me. He came not knowing who I was, and they started shouting, like, who are these people fighting with immigration? So I went there, I didn't know who he was. I went on there so that he wrote his name with a pen on their exercise book
entry into the country. He was coming from Benin Republic. And I said, this is Bengoba. So I walked to him. I said, why are you being rude to us? He looked at me and said, who are you? I said, I'm Sowore. That time we were doing the Lendo reports. So he flared up. He's like, oh, you people have been writing myself. And then he turned around and said, but I like one thing you did. And I said, what is it? He said, the house that you found in Brooklyn, you were able to prove to the world I was not the owner, belonged to my brother. And that saved me. So we left. And when he was driving, you know how security people on their own assumed that the moment you have an issue, a tiff with the Elga between Nigeria and he just drove fast and they had dust covering us. And then he suddenly stopped. And he beckoned on me. He said, where are you going? I said, I'm going to Nigeria. He said, where in Nigeria? I said, well, because we're already in Nigeria. I said, I'm going to Lagos. He said, yeah, I can give you a ride. He gave me a ride. And we spoke for the entire period. That it was about 3 hours. He told me many things, including the fact that he wasn't sure if his children were his. And I asked, what do you mean? He said, I think my father has been sleeping with my wife. That's Bengo Obasanjo? Yes. Alleging that his father was sleeping with his wife. I didn't want to believe him. Yeah, but it can be confirmed though. You know, he took his father to court. You can search on the internet. He sued his father. That's what he told you? Yes. No, he sent me the document, the court document. And that the court should determine the paternity of his children. I was shocked because I thought he was being flimsy. You know, it was the time he confirmed to me that his father was behind the third time thing, that his father is very deceitful. Told me, you know, about El-Rufai, Jimmy. In fact, after the interview was published by the news magazine, interestingly, edited by Bayo Nanuga. So they had appointed me as their special correspondent at that time. So you worked closely with Bayo Nanuga, of course, and Babafemi Ojudu, yeah, and Baba, of the news at the time. Otitoju. Those three guys were, you know, there was another Tayo, I forgot his name now, and what's this man's name? Kunle Ajibade. So they were my handlers. While coming to Nigeria, you know, they put me up in hotels and while I do my work. So I would do investigations for them. I would do interviews for them. But that was the biggest interview at that time. So Benga then denied that the conversation we had cannot be regarded as an interview. So Femi Falana, who was lawyer to the news and myself, wrote to his lawyers and said, this is the encyclopedia definition of interview. And that was the end of the case. They never sued. El-Rufai sued, but the case never came up because then Yar'Adua came, drove all of them into exile. Yes, this El-Rufai drove also Nuhu Ribadu into exile. They're all in the US with us. So I was like their handler in the US. They would talk every day, sometimes frequently, trying to figure out what's going on with Yar'Adua. So most people in this government today were your former friends? They weren't my friends as such. Oh, yeah, they were associates? Yes. You know, I think when people are victimized, it automatically kind of get attracted. I feel like Nigeria never ended the civil war against Biafrans. I would say, like, if I was sitting in Nassau Rock today as president, I'll go to the Southeast and apologize for the civil war, no matter who's off the squad. And then I'll start a process of dialogue and national healing to say, look, people will say somebody abandoned his property. There's nothing like abandoned property, but you forcefully take someone's property and never give them back. Somebody who was a billionaire or a millionaire, you fight them in a war, 4 million people died. You just woke up and say, no victor, no vanquish. But there was a victor, there was a vanquish, because the vanquish got 20 pounds. The victor got billions, walked away with the property of the person who they claim is abandoned. And then subsequently, they keep finding in your relationship with them that there's hatred, there's animosity, and there is a desire to always oppress and suppress them in the civil service. Jonathan told me one thing, and probably I'm not supposed to reveal, but I'll say it. He said when he made Ihejurika, the chief of army staff, he came to him and said, this is unbelievable. You have an able man. He said, an able man. He said, nobody trusts him. It came to him, he said, all of them started coming and said, things what people say about Kaduna and Seogo. Exactly. And the 1976 coup and how they thought that. So, but we have not walked that part. I didn't fight during the Civil War, so I don't have any business sustaining the Civil War. I was born in 1971, but I knew I could smell the gunpowder all around us. And I think this is part of how we can start that national healing. Release Nnamdi Kanu, call for dialogue, get everybody to sit down, including those who, for people, Gowon is still around. You know, let all of them sit across the table and say, look, we want to confront one of our ugliest past, which is the Civil War. I think, and because we are confronting our past in the Niger Delta region. You are forgiving Pensarwiwa, you know, likely, you know, driven by the need to go and start re-exploitation of oil from Ogoni land. But you could see that those are work. You meet all the militants, you know, they used to be in hiding, now they are billionaires. Tom Polo just donated 10 billion naira to
Delta State. He's probably richer than Delta. So, if, for instance, you had continued fighting the insurgency in the Niger Delta region, probably they would have shut down the entire oil production in the country by now. Sure. You are looking at insurgents, Boko Haram, bandits. You are meeting with them. You even grant them the opportunity to come to your meetings with their RPGs and their magazines. You know, they come. You even send delegation to attend their children naming ceremonies. And then there's a guy whose only weapon, regardless of what they tell you, that you could provide in public, is a radio broadcast. That's all. Sure. Not a razor blade was found in his possession. Yeah. History books are first, before you can say those are history books. Because don't forget, there was a time in this country that under the military, they banned Kensarawiwa books simply because they had a problem. But what I want to tell you, beyond what you've recommended, these are just glossaries to what needs to be done. There must be, and this is serious, first you have to stop the abuse. You have to, by way of what I've recommended, which is national healing, stop the suspicion. And thirdly, you have to ensure that you demilitarize. Yes, there's nobody who feels safe in the Niger Delta region. I mean, in the southeastern part region. I could tell you this, and this is a hard truth that Nigerians have not been told. You see, most of the parts of the southeast are no longer Nigerian territory, because one of the signs of your territorial control is your flag. You can't put a Nigerian flag on most of the southeastern part of the country. Maybe it's only in Enugu that you can find a Nigerian flag flying. There are no more schools where you can teach anything about Nigeria. Even in this Abuja, we're going around to markets. We had a guy carrying a flag. They said, no, we don't want Nigerian flag around us. That shit tells you how deeply people are. But let me ask you, Sowore. The case of Nnamdi Kanu is before a Nigerian court. Yes. And, when this has happened, it handicaps anyone from taking any political decision. Nobody is handicapped by, let me tell you, and you know this, the politicians who repeat this garbage, they themselves do not allow the courts to determine their fate. I mentioned to you before that this current president, Tinubu, was undergoing trial at the Code of Conduct Bureau. Have you ever studied how it ended? It ended because it's always seek political solutions. He knew that if he was convicted, he might not be the president that he is today. So he went to France to go and meet with Jonathan. A meeting organized, I think it was by Shaguri, or there's another guy who is close to Atiku, one of those Italians. And the result be there. I heard about it through the Akintola SAN. He said, sure, because I used to carry out Tinubu. He said, this case is dead. I said, how? So what they do is that all they need to do is the judge is not handicapped. All they need to do for political solution is for a prosecutor to come to court and file a nullity. You are nullity prosecute. Yes, it's to say, look, the power of the state to withdraw. We're submitting a motion today that we no longer want to continue this process. That is what you think the Attorney General should do immediately. He should have done that yesterday. Yesterday was their best opportunity. What solution would that? What would that do? It immediately de-escalates tension. It provides an opportunity for dialogue immediately. Òun náà ní Sowore ti ṣe lálàyé òun o, ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé àwọn ọmọ Ìgbò náà wọn àjogún omi. Àwọn nǹkan sọ wípé bí Nàìjíríà náà bọ́n bá fẹ́ wọn kán tú wọn lẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ tán sọ yìí, ẹ rí wípé àwọn olórí yín ní Nàìjíríà wọ́n dára gan. Ǹjẹ́ lómi nù wọn gan tí ò mọ iye ọmọ tó bí síta? Ṣé ò ní eré tòsí ọmọ rẹ̀? Bẹ́ẹ̀ nígbà tó bá ń bá ìyàwó ọmọ rẹ̀ sùn. So fi ń ṣàjídèwé ni. Torí àwọn mọ̀mọ́ kan náà, mo rántí kọ́tà kan tí mo gbé ń Kòròdú. Mọ̀mọ́ Àlàájá kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, àwọn ò ní dárúkọ street. Ojoojúmọ́ ni ọmọ rẹ̀ máa bá jà, obìnrin lọmọ rẹ̀. Àgbésùn báyìí ni wọ́n kàn ní problem kékeré ni o. Ló bá ní ẹ mọ́ kó bọ̀ nílé landlord ni. Ariwo ní mọ́ pa ariwo bí ẹni pé òun ló ní street. Ní ìyàwó ọmọ rẹ̀ bá ní problem pẹ̀lú ọkọ rẹ̀, wọ́n á ní kí ọmọ kó bọ̀ nílé. Ìyàwó ń ṣiṣẹ́, ọkọ ò ṣiṣẹ́, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀. So ọkọ ní máa wà nílé. Wọ́n ní bí ọmọ sì bẹ̀rẹ̀ sí sáfíìsì ìyá rẹ̀, bóyá ìyá ní sì ń sáfíìsì ọmọ, ìkan sàn sáfíìsì ara wọn. Dú àṣàṣe bóyá tọ́lá fún kí a lè gbọ́ ní ìsìn wọ́n lè ṣí gbogbo window mọ̀mọ́ yẹn lẹ̀ kó oòrùn máa jáde, kò sóòrùn tí jáde ń bẹ̀. Mọ̀mọ́ yìí sì ti jú bó ṣe já làájá tó, kò sí aláwo tí ìwà bẹ̀, wọ́n máa ń múra wo wá ni, wọ́n lè tò wá. Ọjọ́ kan bíi oṣù mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ náà fi sí ilẹ̀kùn mọ̀mọ́ ilẹ̀. Oòrùn sáà ń jáde ń bẹ̀, kò sí tán jò ń bẹ̀. Mọ̀mọ́ yìí ò yọjú síta rò kó ti kú ni. Ṣé ẹ rí ìgbà tí mọ̀mọ́ ó jáde? A gbọ́ pé mọ̀mọ́ sick.
ìjà kan náà ló ṣẹlẹ̀ nípa omi àròmí pọn lábá lọ kọ́ńpáǹdì kejì níwájú ilé wọn lọmọ wọn náà bá wá pọnmi níjà bá bẹ́ẹ̀lẹ̀ pé ọpẹ́ lọ pé ìbá ṣe ti yá àwọn tára rẹ̀ ò yá ibẹ̀ láti mọ̀ para rẹ̀ ìyá rẹ̀ ò yá wọ́n sàṣì gbogbo wíńdò ilé wọn lẹ̀ àwọn à ń wò látòkè lẹ́bù kan náà ní wíńdò wa ṣùgbọ́n àríran nínú ilé òórùn ń gbò yá lẹ́yìn oṣù mẹ́ta ìyá bá tún jáde in fact bí ọmọ kékeré ló ṣe rí eégún tún lé wá mo ní ṣé ìyàtọ̀ ló ti fẹ́ kúre lẹ́yìn ìgbà náà lọ́kọ ọmọ bá ṣàìsàn lọ́mọ ìyá náà ọmọ tí ẹ̀yà bábílẹ̀ yá jọ òwú ìyá gbọ̀n lọ́mọ ràn ló náà bá ké sáriwo ládùúgbò wá gbà ń wo ó ti yí sórí ọkọ ọ̀hún o ọkọ ọ̀hún ní ń bá sùn o ọkọ ọ̀hún ní o ẹnìkan ibi tá a ti mọ̀ sí rí nù pé wọ́n máa fi ṣàjídéwé lèmi náà wọ́n wò pé àbí bàbá òun fi bọ́ra òun fi ṣàjídéwé ni ọkùnrin làwọn ó lágbára o ìyá kò tiẹ̀ ṣé position tí Ọbásanjọ́ wà tó bá jẹ́ òótọ́ ni ṣé obìnrin ló ń wọ̀n ni tí ó fi wá jẹ́ pé ìyàwó ọmọ rẹ̀ ìyàwó ọmọ yẹn náà obìnrin rìn o ẹ̀yin ìyàwó yóò dáa fún yín jàre abiyamọ tó tọ́lẹ̀ àrùn orin bára wa ṣe o kí mọ̀wùlẹ̀ mọ́ fi prógráàmù ronú ẹ jẹ́ ìrìn èrò lẹ́yìn tá a bá parí prógráàmù I see you tomorrow. Have a great week. I love you. Ẹ bá pín ó bá dẹnu yín mọ̀ràn yín náà ṣe kókó ẹ máa bá tẹ láìkì yẹn náà. Yóò yẹ kò ní yẹ ẹ lẹ́yà ní ìdálòpọ̀ ní ìsọwọ́ bye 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 gàrí.